rédíò tó ṣúọ̀ òun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ fètò tó mọ́gbọ́n wá orin ìgbàlódé rẹpẹtẹ látijọ́ ò gbẹ́yìn o àwọn olóòtú tó dáńgájíá ìjìnlẹ̀ rédíò ló tayọ jù ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ bàbá ilé ẹ máa gbọ́ o màmá ilé ẹ máa gbọ́ o ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀ òun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́ ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́ ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ ní ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́ Istanbul Turkey náà fi kalẹ̀ sí ṣá la fẹ́ máa gbọ́ ọ̀gá gbogbo wọn ní òun ṣá la fẹ́ máa gbọ́ orin oríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ àwọn ètò tó mọ́ gbọ́ wá òun ṣá la fẹ́ máa gbọ́ ẹwà èdè ètò òun ṣá la fẹ́ máa gbọ́ báàdì lóríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́ ìkànnì fáwọn ìràwọ̀ òun ṣá la fẹ́ máa gbọ́ àní ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́ ìsọ̀lá ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tour. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting! Call Divine Travels and Tour, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted and reliable. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time, ibi tí a bá wà, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Mo fẹ́ ṣe àwọn àlàyé kan, mo dẹ̀ fẹ́ ká máa fọkàn sí o, nítorí ìyanu ti ṣẹlẹ̀. Kì í ṣe agbára èèyàn o. Ọlọ́run fúnra rẹ̀ tó dá ayé òun ọ̀run. Òun ló ṣàánú wa o, ló ṣàánú àwọn ọmọ Yorùbá o, tó bojú wọlẹ̀ tó rí pé ha. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá gbogbo tá a wà ní àgbáyé. Mo tún fẹ́ ṣe àlàyé nǹkan kan tí mo gbọ́. Mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Àwa ọmọ Yorùbá ológo tọ́lọ́run ti ń ṣe àtìlẹ́yìn wa tó dẹ̀ máa ṣe àtìlẹ́yìn wa títí láì àìnípẹ̀kun. Mo gbọ́ wípé àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n ní wọn ò bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá nation. Wọ́n wá ṣèwádìí pé kí wá ló dé àwọn bàbá wa ìyá wa tó ń ṣiṣẹ́ ìjọba ní o, tó ń jẹ́ òṣìṣẹ́ ìjọba. Àwọn kan wọ́n ń dá sí but wọ́n fi ìbẹ̀rù dá sí. Àwọn kan ò dá sí lórí ẹ̀ náà, gbogbo ẹ̀ pátá lórí ìjayà àti ìbẹ̀rù yìí náà ni. Kọ́lọ́run kó ṣàánú. Wọ́n náà sọ wípé àwọn ò ní sanwó fún àwọn wípé owó pension gbogbo ẹ̀ pé wọn ò ní san. Tẹni tó ti wọ́n kàn já wọn láyà ní ṣé wọ́n sanwó fún wọn sìn. Wọ́n ò sanwó fún wọn. Wọ́n láwọn tó ti ń ṣiṣẹ́ tó máa tó rìtáyà pé owó wọn ó máa lọ nìyẹn, wọn ò ní rówó gbà. Wọ́n ṣà ń dẹ́rù bà wọ́n. Oríṣiríṣi nǹkan ẹ̀rù náà fi ń dábàá wọn because wọ́n mọ̀ pé self determination right wa ni. Wọ́n wá ń wá oríṣiríṣi ètekéte, wọ́n ń kó wọ́n sásá bẹ́ẹ̀. Àwọn ìyá wa àtàwọn bàbá náà ẹ̀rù dẹ̀ ń bà wọ́n. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi kọ́ o, gbogbo ọmọ Yorùbá ló ń sọ bẹ́ẹ̀ o.
ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín o, ẹ máa gba owó yín. Nítorí nígbà tá a bá kúrò ní ìlú Nàìjíríà, a máa pín nǹkan tó ń pè ní asset and liability, ọ̀rọ̀ ni, àti gbèsè a máa pín. Ó dẹ̀ ti di dandan kí Yorùbá gbèsè tán bá pín fún wa ká san, a máa san. Èmi láàní jẹ torí pẹ̀lú àṣẹ Ọlọ́run àní ràn nílùú wa pẹ̀lú gbèsè, torí lára nǹkan tí wọ́n fi ń mú ìlú lóko ẹrú bàjẹ́ nìyẹn, wọ́n fi ń ba nǹkan ọrọ̀ ìlú jẹ́, òun ní gbèsè wọ́n fi ń ba ọrọ̀ ìlú jẹ́ ni. Àwa kẹ̀ríkì la máa sọ pé abádèdì gbèsè ṣe ládùúgbò oore tọ́lọ̀ ń ṣe fún wa. Àìmọye ìlú lágbàáyé tí ò ní nǹkan kan tó, mo máa ń tẹnu mọ́, mo tún máa sọ ni, wọn ò ní nǹkan tọ́lọ̀ ń fún wa. Èwo la fẹ́ kà tọ́nu oore tọ́lọ̀ ń ṣe fún wa? Ṣé ètò kó sínú ara àwa gangan fúnra wa tó dá, tó yàn ní àyànfẹ́, àbí tó fi yí wa ká láti ilẹ̀ títí dé gbogbo nǹkan tó fi yí wa ká ni? O ṣe nu omi, inú ilẹ̀ ní, inú igi, gbogbo nǹkan pátá, inú òkúta ní, gbogbo ẹ̀ ló fi kẹwàá. So báwo la ṣe ní rówó láti ṣe ìgbésí ayé wa ní dáadáa nígbà tí ò bá ti sí olè tẹ́ pé àwọn tẹ́ pé àfàwọn tí ò bá ti sí yẹn bẹ̀, tẹ́ pé gbogbo wa jẹ́ kí gbogbo aká fọkàn sí o. Bí mo ṣe ń sọ, èèyàn kan kò ní pé anybody níjọba o, gbogbo wa pátá ọmọ Yorùbá ló ń jẹ́ ìjọba. Àwa ní ìlú, àwa níjọba. Aṣojú ìjọba làwọn tó bá gba ipò tán contest tán wà nídìí wọ́n ṣojú ìjọba. Aṣojú ìjọba ní ká máa pè wọ́n o, kéèyàn máa pè wọ́n lórúkọ kan tó orí wọn máa wú, tá a máa ṣe bí ẹ̀ ń pàwọn wọ́n kọjá wọ́n ṣe wà lọ. Wọ́n á máa dẹ́rù báráàlú, wọ́n á láwọn ìjọba wọ́n gbọ́dọ̀ gbàjọba sàn gbọ́dọ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Aráàlú ní ìjọba o, ará ìlú ní ìjọba. Aṣojú ìjọba òun la máa pè wọ́n, aṣojú ìjọba. Ẹni tá a bá dẹ̀ rí tó jẹ́ pé bóyá kó tó di pọ́n kó di aṣojú ìjọba, bóyá kẹ̀kẹ́ ló ń gùn, bí ṣe máa sọ nìyẹn. Ìjọ tó bá rọ mọ́tòsáìkù, gbogbo ìlú máa bí ni o, gbogbo ìlú máa bí pé ṣàlàyé rẹ kí ló ṣe jẹ́ o, kó yára láyé ṣe ni. Bọ̀tẹ́ ẹ̀yàn kan bá rò yìí pé Yorùbá nation yóò fẹ́ kó àṣà burúkú tó wà nínú Nàìjíríà ìwọ̀bẹ̀ láyé, yìí pé kán máa jalè, kán máa pàdé nǹkan padded oríṣiríṣi contract, kò ní ṣẹlẹ̀ o. Èèyàn kò ní cheat ọmọ Yorùbá o, èèyàn kan kò ní jí owó ọmọ Yorùbá o, torí owó yẹn kí ó lè jẹ́ ìlọsíwájú gbogbo wa lápapọ̀ ni o, kó ní ká kò ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni o. Tẹ́ bá ṣiṣẹ́ èèyàn máa jèrè náà, tí èèyàn bá ṣòwò á jèrè. Bó ṣe iléeṣẹ́ náà ni á rówó gbà dáadáa, wọ́n máa san sálárì gidi, gbogbo yẹn nìyẹn máa mójútó. Kì í ṣe pé sálárì tán máa san tẹ́ pé wọ́n máa tún fi jalè, kò sí yẹn bẹ̀. Tí sálárì bá ti tó sálárì, èwo làbọ̀rọ̀ máa sọ pé ẹ fẹ́ máa jí owó ìjọba tó jẹ́ tàráàlú, aráàlú ń jẹ́ ìjọba. Tí sálárì bá tó sálárì, ṣọlọ́pàá ní àmì ní gbogbo wọn ni owó máa tó owó. Salary according to the standard of living ni. Kì í ṣe pé ẹ kàn máa ní sálárì ẹ kàn lórí ara yín pé ẹyẹ báyìí náà máa san. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ní inú Nàìjíríà tó tán wà ń sìn, owó àwọn òṣìṣẹ́ gidigidi tó ń ṣiṣẹ́ ìjọba títí dé permanent secretary, kí ni ẹ ṣe fẹ́ compare owó wọn sí àwọn tí wọ́n ṣiṣẹ́ kankan tó ń pera àwọn senator rẹ̀ gbogbo ẹ̀ káàkiri? Kò lè sí yẹn lẹ̀ Yorùbá o, láíláí kò lè sí yẹn bẹ̀ rárá. A fẹ́ kí ọrọ̀ yẹn kó lọ kiri ni, kí ọrọ̀ yẹn kó lọ, kó má sí pé bóyá gap burúkú tó wà, tó wide burúkú ń sìn between the rich and the poor, láàrin ẹni tó lówó àtẹni tí ò lówó, tí gap yẹn tó ó ju òkun lọ. Kò sí yẹn o. Opportunity máa wà for everybody àfẹn tí ò bá fẹ́ nìkan ló kù. Bọ̀tí pé èèyàn fẹ́, Ọlọ́run ló ṣe àtìlẹ́yìn fún wa náà, Ọlọ́run ló máa bá a tó eléyìí o, Ọlọ́run ló máa ṣe. Àwọn tọ́lọ́run dẹ̀ fẹ́ lò tó máa lò nínú Yorùbá nation, ó ti mọ̀ wọ́n ti gbé wọn dìde. Àwọn ológo gidi ní àwọn youth tó pọ̀ rẹpẹtẹ. Àgbàlagbà tó bá fi síbẹ̀ ó fi síbẹ̀ ni, ọmọdé tó bá fi síbẹ̀ ó fi síbẹ̀, ọkùnrin tó fi síbẹ̀ ó fi síbẹ̀, obìnrin tó fi síbẹ̀ ó fi síbẹ̀, fúnra ẹ̀ ló máa gbé wọn dìde. Tó máa ṣe ètò òun ní dáadáa, kò ń ṣe pé bóyá máa dẹ́rù bàyàn. Ẹni tó bá ń ṣiṣẹ́ tó jẹ́ pé nísìnyí gan lẹ́sẹ̀ṣẹ̀ máa rówó yín gbà, ẹ̀yin bàbá ẹ̀yin ìyàwó ẹ má jọ dẹ́rù bàyàn. Gbogbo owó tẹ̀ rí gbẹ ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa rí gbà ni,
torí pé láti lẹ́yìn Ọlọ́run ní agbára Ọlọ́run a máa ṣe team àwọn èèyàn tó jẹ́ pé gbogbo wọn lápapọ̀ kò sí nǹkan tó ń ṣe ju pé kán máa mójútó gbèsè wo ní state jẹ ṣé ti salary ni ṣé ti pension ni ṣé tàwọn contractors ni ṣé ti gbèsè inú ìlú ni àbí ìtàlú ṣé internal debt ni àbí external one gbogbo ẹ̀ náà máa wo gbogbo ẹ̀ pátápátá náà máa wò lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n dẹ̀ máa wo bọ́n ṣe máa san gbogbo ẹ̀ a máa san gbèsè kí la fẹ́ ṣe sí ṣáwọn bàbá wa tán ti ṣiṣẹ́ ṣáà ti ṣiṣẹ́ yẹn àtàwọn ìyá wa tán ni wọ́n ti ṣiṣẹ́ náà wọ́n dẹ̀ ti sanwó ẹ̀ wọ́n ti sanwó pension wọ́n ti ṣe gbogbo iṣẹ́ yẹn ṣé kí wọ́n wá sọ pé nítorí ìlú pín èèyàn ò ní acknowledge yẹn ni kò ṣeé ṣe wọ́n ti ṣe náà wọ́n ti serve ìlú so nítorí ìlú pín yẹn ò mí pé nítorí ìlú ti pín yẹn wọ́n gbàgbé iṣẹ́ tán ti ṣe níbo náà ti ń ṣe yẹn láíláí ètò burúkú wo nìyẹn ìmọ́lẹ̀ màá lọ́nà bá gbélé ilé lórí àánú àtògo ẹ̀ mà ní kì í má ṣòkùnkùn kì í má ṣe káwọn British ṣe tọ́lọ́hún ò fọ́ sí eléyìí Ọlọ́run wà bẹ̀ fúnra Ọlọ́run ló ń ṣe nà bọ́lọ̀ ṣe pin sílẹ̀ nìyẹn ó dẹ̀ dandan kó bá a mójútó kí akọ́ má dẹ́rù báyọ̀ kankan náà gbogbo ẹni tó bá ṣiṣẹ́ ó máa jèrè àwọn ìyá wọn bàbá ti ṣiṣẹ́ wọn ṣe ní gbowó pension wọn gbogbo èyí tí wọn ò tiẹ̀ san á máa san ṣáwọn san sí ni àwọn wọ́n máa ra mọ́tò wọ́n máa ra jet wọ́n máa ra gbogbo ẹ̀ wọn ò ní sanwó pension àwọn ìyá wọn bàbá wa á máa fìyà jẹ ẹni ẹlẹ́ni kò sí yẹn ní Yorùbá nation o gbogbo ẹ̀ la máa san ètò tiẹ̀ tún wá wà lọ́tọ̀ fáwọn àgbàlagbà wa yàtọ̀ sí pension ètò máa wà fún àwọn àgbàlagbà nígbà tó bá ṣe òfin náà máa sọ iye ọdún tó máa ti bẹ̀rẹ̀ nígbà tá a bá lọ sí Yorùbá Sovereign Conference tá a máa lọ ti kọ constitution tó máa gbogbo wa ní kí ẹ má káwa ọmọ Yorùbá ká tètè bẹ̀rẹ̀ sí ní fi sí ọkàn ẹ má jà máa sọ pé kò kàn mí kò ṣe ní kàn wá à ń sọ̀rọ̀ bá ṣe máa ṣe lọ a ní kò kàn wá ẹ wo gbogbo òlu lágbàáyé tá à ń lọ ń gbé tá à ń gbé káàkiri ó pa àwọn aráàlú wọn nì òun ló ṣe lè jẹ́ palè lọ síbẹ̀ lọ gbé bẹ́ẹ̀ ó máa kan gbogbo ọgbà alálẹ́nu bẹ̀ tó ẹ̀ mo ṣe ń sọ pé gbogbo wa níjọba aṣojú ìjọba la máa yàn gbogbo wa níjọba kí ọkọ má dẹ́rù bàyàn kankan rárá àṣẹ nísan a máa san gbèsè ogún nìyẹn Yorùbá lára ogún tí Yorùbá nation máa jẹ nìyẹn a máa san o ìmíì láàní jẹ a máa mójútó gba àwọn àgbàlagbà wa tófin bá ti sọ òfin ló mọ tá a bá ṣe àpérò yẹn láti kọ constitution wa nínú ẹ̀ náà máa ti sọ bóyá age 60 ni o age 65 ni o 50 ni o àwọn náà ṣáà máa sọ 55 láti age yẹn ṣá ìlú máa mójútó wọn lóòótọ́ o gbogbo ara máa jèrè ọmọ o àwọn ọmọ náà máa mójútó wọn pẹ̀lú ẹ̀ náà ìlú tún máa mójútó wọn oríṣiríṣi ètò tó ṣe bí ètò làwọn ìlú tá à ń sọ yìí àwa náà ní ètò ọpọlọ wà kì í ṣe pé ò sọpọlọ àmọ́ bá ṣe máa ṣe Ọlọ́run kẹ́ àwọn ọmọ Yorùbá gidi àbí nǹkan tó ní kí oníkàkùn máa lọ káàkiri àgbáyé ó nídìí tó ṣàtì ní kí oníkàkùn máa lọ láti máa kẹ́kọ̀ọ́ káàkiri òun dẹ̀ máa gádà wá padà sórí ilẹ̀ wa láti wá ṣe ìgbéga sódà àwọn tó tẹ̀ tí lọ́nu wá dùn ọkàn wa balẹ̀ ibi tán wà pé Olúwa ṣeun o àwa táwa bẹ́ẹ̀ sí náà a máa gùn lẹ́mìí nínú ayọ̀nùdùn la máa wà àwa náà dẹ̀ máa ní Olúwa ṣeun pé àárín nǹkan fi sílẹ̀ àwọn tó ń bọ̀ náà máa dúpẹ́ ni pé àwọn òbí àwọn yìí wọ́n ṣe dáadáa ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ dẹ́rù bà wá o ẹ má jẹ́ kéèyàn kan dẹ́rù bà gbà tí mo gbọ́ mo ní ṣiṣẹ́ rí wọ́n ṣe máa sàn kan báyìí kí ló ń dẹ́rù bà àwọn èèyàn fún ẹni tó bá ṣiṣẹ́ máa gbowó ẹ̀ náà ṣe báwọn ni wọ́n ń sanwó àwọn ni wọ́n ń sanwó táwọn ẹlẹ́ni máa ṣiṣẹ́ sálárì wọn ò ní san asùn nìyẹn wọ́n ti tì látijọ́ yìí kò wọ́n sanwó yìí náà ni ẹ̀dẹ̀ máa rá wọn tán náwó burúkú ṣáàmọ́ wọn kàwé bí ni orí fífọ́ ṣánwó orí fífọ́ nùlú yìí ni ṣé wọ́n rìn lórí títì ní ẹ̀kọ́tà náà ní gbogbo ẹ̀ kò sí kankan tó ń ṣe wọ́n á bàjẹ́ fún aráàlú àwọn máa sáǹdì ẹ̀ kò ní sí yẹn lẹ Yorùbá o kò sí yẹn rárá bí ọ̀rọ̀ tí CSI máa sọ gbogbo wa gbà ní bàbá CSI wọ́n ní ẹnikẹ́ni ò ní ní mínítì tó bá ti jẹ́ aṣojú ìjọba kò ní sí o fún ẹnikẹ́ni látòrí títí dé ní position ni kò sí mínítì tó bá ti ṣẹ̀kó fèsì ẹ̀ ní ẹ lè má fi àjàrà lù kẹ́yìn wá máa gbádùn kẹ́ ẹ má ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́
kò sí ẹni nílẹ̀ Yorùbá o, kò sí rárá. ẹja tètè reset mind wa wípé a máa ní ìfẹ́ ara wa fún ìgbéga gbogbo ara wa ni. bẹ̀yàn ká máa kó ìyá máa ja wọn kan kò lè ṣẹlẹ̀ láíláí. báwọn ìlú tá à ń lọ ń gbé tí àwọn náà ṣe sọ pé ìyà táwọn ti jẹ yẹn kò tún ní padà sínú ayé àwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ náà làá náà ṣe máa ṣe o. a máa tó gidi ni, kò tún ní sí ìyà mọ́ láíláí nínú ayé àwọn Yorùbá. láti ìrandíran ni a máa ti sìnkú ẹ̀ dáadáa nínú òfin constitution tá a máa kọ lágbára ẹ̀jẹ̀ Jésù. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ìyàwó ẹ̀yin bàbá ẹ fọkàn balẹ̀ o, kò sí ìdààmú rárá. nísìnyí lọ́wọ́lọ́wọ́ iná fìyà jẹ yín ní Yorùbá nation, ìyà ò ní jẹ yín láíláí, ìyà ò lè jẹ yín o. gbogbo owó iṣẹ́ tẹ pension yẹn máa gbà, àwọn tó ti yẹ kẹ́ gbà á máa san. èyí tó tún wà pé bóyá ìjọ tọ́nà sọ pé òun ti sọ síta fúnra òun ti declare ní orílẹ̀ àlàyé pé ọmọ Yorùbá ó yá Yorùbá nation dúró. ẹ dẹ̀ má jẹ́ kẹ́rù báyìí 2022 yìí nì bọ́lá ló mọjú ọgbà tásìkò tí ó dẹ̀ níyẹ̀ láíláí. gbogbo ẹni tí pension bá ti wà stand gbogbo ẹ̀ náà ní Yorùbá máa san. ẹ má jẹ́ kẹ́rù bá wa láíláí, kí ló dé? ẹ má jẹ́ kẹ́rù bá wa, a máa mójútó gbogbo àwọn àgbàlagbà wa. owó wà, ọrọ̀ wà, owó wà, ẹ má jẹ́ kẹ́rù bá, owó wà gidi. ẹ lọ ṣèwádìí owó lẹ́kọ̀ọ́ lásán bíbà tó ń kójọ lórí dánfó, lórí ọ̀kadà, lórí márwá. ẹ lọ ṣèwádìí àdúrà owó yẹn. àìtẹ́ tí wàá sọ gbogbo state o, Èkó nìkan là ń sọ yìí, other state náà má fọwọ́ kan ni. Ọlọ́run sọ̀rọ̀ fún wa tó pọ̀ ń bó láti ẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ náà, mélòó la fẹ́ kà? orí Ọlọ́run pọ̀ nù ayé wa, ẹja mo orí Ọlọ́run ká máa fọpẹ́ fọlọ́run ni. a ní ká gba ìlú wa ní kíákíá, ká bẹ̀rẹ̀ sí ṣèjọba ìlú wa Yorùbá nation. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣèjọba ìlú wa kíákíá. àti ẹ̀gbá Ọlọ́run ti ṣe fún wa ni, ọwọ́ ta lẹ ti fẹ́ gbà ṣe bọ́lọ́run ti gbé fún wa. ó kàn pé Yorùbá yẹn ò ní mọ bó ṣe máa sọ Yorùbá yẹn náà ni gbogbo a ṣe ń sọ àgbà àwọn kan Ọlọ́run ti ṣe fún wa. a kàn ń reclaim ẹ̀ ni à padà síbi tó fi wá sí ni. bọ̀gbà tá a bá mọ bá ṣe máa sọ Yorùbá yẹn dáadáa, wọ́n ti fòyìnbó di. àṣẹ̀tún wá bá ṣe máa sọ Yorùbá yẹn dáadáa ni, k'Ọlọ́run kó ṣàánú fún wa. a ti bẹ̀rẹ̀ ní ìsìn, Ọlọ́run ti ṣe yanu, oníkàkú ti wà nílé bàbẹ́ ìmójútó gbogbo nǹkan dáadáa t'Ọlọ́run fẹ́ ṣe fún tí ń ṣe fún wa. kò ní sí àlágbára Ọlọ́run lágbára ẹ̀jẹ̀ Jésù lórílẹ̀ Yorùbá nation yìí o, torí kò ní sí ìdí tá a máa fi sọ pé ìyà wà, kò ní sí ìdí. nígbà tá a bá ti fi ọkàn sí pé àwa là ń jẹ́ ìjọba, aṣojú ìjọba la máa yàn, tá a dẹ̀ ti fi ọkàn sí pé gbogbo ẹ̀ la máa mójútó. kò kàn mí ò sí bẹ́ẹ̀, gbogbo alókàn tó ta bá ní òkàn wa, àwọn tó bá ń ṣe nǹkan tó wọ́n ṣe wọ́n ní máa sọ pé àwọn dẹ́rù bẹ́ everybody ni. ṣé òun náà kan náà ṣe ń sìn oríṣiríṣi nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ nílùú tó ń ṣẹlẹ̀, everybody á dẹ̀ máa sá, ẹ̀rọ á máa bà á máa sá lórí tó ẹ̀pẹ̀ yín lẹ ní èyí lọ́lọ́run ṣe fún. ọ̀rọ̀ tọ́lọ́run gbé ẹ̀ ṣe bí torí gbogbo wa ní, torí kálukú ọ̀tọ̀, èyí tó tún ṣe ní àṣepọ̀ ọ̀tọ̀. ẹ jẹ́ kọ́kàn wa balẹ̀ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ojú òní ti wà. ìyẹn sì wá máa ní àwọn tíìmù tó jẹ́ pé iṣẹ́ táwọn yẹn máa ṣe nìyẹn. gbogbo gbèsè náà máa wò pátápátá, tán bá dẹ̀ ti gather record wọn together, ó ti di dandan kán ṣe ètò bí gbogbo gbèsè ń ṣe máa jẹ́ sísan. tó wọ́n ti jẹ gbèsè jọ rẹpẹtẹ. èmi ò tiẹ̀ rí ọ̀rọ̀ tán fẹ́ kólẹ̀ gan tán fẹ́ pé òyìnbó á ní ọ̀rọ̀ àti gbèsè, mi ò rí ọ̀rọ̀ tán fẹ́ kólẹ̀ bọ̀tà àdèsó lè wà ká máa wò ṣá. àwọn tíìmù tó máa ṣiṣẹ́ yẹn, àwọn ọmọ ológo tọ́lọ́run ti ṣe tó ti gbé dìde already, àwọn máa ṣiṣẹ́ yẹn. wọ́n máa yọ gbogbo gbèsè sọ́tọ̀ ká wójúlẹ̀. wọ́n bá dẹ̀ ti di pé wọ́n ti yọ sọ́tọ̀ di dandan Yorùbá máa san gbèsè ẹ̀ náà, kò sí nǹkan tó ju a máa san aṣọ onígbèsè o. Ọlọ́run kẹwàá ìmí ìlà àníjẹ lágbára Ọlọ́run ojú òní ti wà. ẹ má jẹ́ kán dẹ́rù bà wá o, ẹ má jọ já wa láyà rárá. tí bá ti ń gbọ́ àwọn nǹkan míì bẹ́ẹ̀ yẹn, máa fi tó yín létí bó ṣe máa rí gangan. kò sí ìjayà, Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. ẹ já fọkàn balẹ̀. àwọn kan ní ẹ kí ló ń sọ, mo mọ nǹkan tí mo sọ tó bá jẹ́ yẹn o. lórí ọ̀rọ̀ owó gbogbo ìgbà lẹ́nu mọ nǹkan tí mo sọ, torí tọ́lọ́run bá fi sí mi ní ọkàn ni mo sọ. tọ́lọ́run ló ní ọgbọ́n yìí mọ̀, ó jogún ẹ̀ fún mi ni, kì í ṣe èmi náà, òun ló ní gbogbo ògo. tó bá dẹ̀ ti fi ń yé mi báyìí ni mo sọ. bó ṣe wà nìyẹn, bá ṣe máa ṣe nìyẹn. ìlú tí ò ní ọ̀rọ̀ tó wa, wọ́n ń ṣètò tẹ́ pé kò sí wàhálà, kò sí dààmú. àwa ní adúrò ọ̀rọ̀ yẹn, kí la máa ló ṣẹlẹ̀? a san gbèsè, tá a bá ti sàn mí ìlà níjẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú wa. má yẹ kí ọ̀kan dẹ́rù bà wá o, ẹ̀yin ìyàwó ẹ̀yin bàbá wa. gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe látijọ́ yìí, wọn kúkú fi san yín. ṣọ́ọ̀sán owó ni wọ́n á máa jẹ owó oṣù mẹ́sàn-án, oṣù mẹ́jọ, ọdún méjì tí wọ́n láàánú Ọlọ́run lójú. àwọn dẹ̀ ń ṣe bó ṣe wọ́n,
wọ́n ń ṣe gbogbo nǹkan tó wọ́n ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ lajú sílẹ̀ ẹni káwọn èèyàn wọn ẹ̀ ní sanwó oṣù ọdún kan ọdún méjì oṣù mẹ́sàn-án níbo náà ti ṣerú ẹ̀ irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ láíláí ní Yorùbá nation ọlọ́run tẹ̀ ní jarí rẹ̀ kí la máa lóde nígbà tá a sá kó òun yà tọ́lọ̀ ní ká bọ́ sínú ọlá àtọrọ̀ ṣé a máa tún máa lọ fọ ara ọlọ́run tẹ̀ ní jarí à ní kò ní ṣẹlẹ̀ táyé máa fi parẹ́ tó gbọ́n tó máa ṣe òtítọ́ àti òdodo ọlọ́run ti gbé wọn dìde tó máa ṣe dáadáa tó máa fi rọrùn fún gbogbo wa ọlọ́run ti ṣe ìyanu yẹn bó ṣe rí nìyẹn ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá ẹ fọkàn balẹ̀ o ẹ fi ọkàn balẹ̀ má jẹ́ kẹ́ nǹkan dẹ́rù bà yín ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin àgbàlagbà ẹ fọkàn balẹ̀ àgbàlagbà Yorùbá ọlọ́run mi o ọlọ́run dá mi lójú o mi ò sọ nǹkan míì ọlọ́run dá mi lójú gidi pẹ̀lú àṣẹ tí ọlọ́run nínú oore tọ́lọ́run ṣe fún wa tá a mọ̀ yìí àyà ò ní jẹ ẹnikẹ́ni o ẹ̀yin àgbàlagbà ọkàn balẹ̀ ìtọ́jú gidi máa wá láti ọ̀dọ̀ ìlú ni yàtọ̀ sí àwọn ọmọ tọ́nà ológo tọ́nà fi jogún fún gbogbo wa bẹ́ẹ̀ ló ṣe máa rí o àní sáré kó àní rárùn ìbànújẹ́ ò ní jẹ́ tiwa ọlọ́run ló ṣoore fún wa ẹ jẹ́ àfọkànbalẹ̀ kì í ṣe èèyàn ẹ pé tó bá jẹ́ èèyàn ní a máa halẹ̀ òun máa kó kúrò lẹ̀ òun máa gbà lọ yín gbà tó lẹ̀ tí ń ṣe èèyàn kọ́ tó jọ́ lọ́run ni ẹ ló yẹ ká fọkànbalẹ̀ ọba tó fọkànbalẹ̀ sí lọ́dọ̀ ni ọba tó gbójúlé ni o ọba tó gbẹ́kẹ̀lé káì ọba ayérayé fún rẹ̀ kò ń dójú tì ní o kò ń kọni sílẹ̀ òun ló yàn wá Yorùbá ní àyànfẹ́ ẹjọ́ jẹ́ ká fọkànbalẹ̀ kò sí ẹ̀rù kankan léè tó dẹ̀ ti fún àwọn ọmọ ẹ̀ ní ètò Ọlọ́run ṣàánú mi o ètò gidi ó fún àwọn ọmọ Yorùbá o mo dẹ̀ mi ò ní ìjà àjẹsẹ̀ mọ̀ kó fún èmi fúnra mi náà ó dẹ̀ fún àwọn Yorùbá gidi mo dẹ̀ mọ̀ pé àwọn tá a máa yàn ní aṣojú ìjọba wọ́n máa pé gidi àwọn tọ́lọ̀ yàn gidi ẹ̀rù bà wá ọkàn balẹ̀ pẹ́ láti lẹ́yìn Ọlọ́run àṣeyọrí ni fún wa àṣeyege ni ẹ já fọkàn balẹ̀ ìyanu ti ṣẹlẹ̀ ẹ ṣé mo dúpẹ́ Ọlọ́run wà pẹ̀lú ojú òní tí wàá máa búra ara wa sáyọ̀ ni ẹ ṣáà máa bá mi fọkàn tẹ̀lé gbogbo tí mò ń sọ ìkẹ́dẹ̀ máa ní ìgbàgbọ́ nú ẹ̀ pé tọ́lọ́run ti ṣe ni kò sí lọ sẹ́yìn mọ́ kò sí padà sẹ́yìn mọ́ kò sí ọ̀nà míì mọ́ sẹ́ Yorùbá nation ní ẹ bójúlẹ̀ kẹ wò ẹ jà wò ẹ ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká ẹ wo bọ́lọ̀ ṣe ń gbé ẹ̀rí jáde ní gbogbo ọ̀nà wípé kò sí ọ̀nà míì o ọ̀nà lè bàbá wa nìkan ló kù báyìí Yorùbá nation tọ́lọ̀ ń gbé fún wa 2022 yìí ni kò yẹ táyé máa fi parẹ́ 2022 ni Yorùbá máa padà reclaim máa jẹ́ Yorùbá kì í ṣe àṣẹ̀ṣẹ̀ fẹ́ dálẹ̀ àṣẹ̀ṣẹ̀ dálẹ̀ o Yorùbá ti wà níbi tí Ọlọ́run fi sí láti lẹ̀ o àwọn tó ṣèkà yìí ni o gbàtọ́ Ọlọ́run dẹ̀ ti wá kó òun òkùnkùn tó fi wá sínú mọ́lẹ̀ ńkọ́ ìyanu ti ṣẹlẹ̀ ká fọkàn balẹ̀ ojú òní tiwa ẹ ṣé mo dúpẹ́. àti ẹ̀yin ní ògo ilẹ̀ adúláwọ̀. Ṣé ẹ nígbàgbọ́? Ẹ bá nígbàgbọ́, ẹ jẹ́ ká nìṣó lórí ètò alẹ́ yìí. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí. Ojú wa ò ní fọ́, etí wa ò ní di o. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀, ẹ kú lé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Ìjìnlẹ̀ Marcus náà tún lélẹ́yìí o.
tó ti dé lálẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí ìkànnì ìjìnlẹ̀ rédíò orílẹ̀-èdè Turkey. Ẹ̀yin èèyàn mi, àwọn ọ̀rọ̀ pọ̀ díẹ̀ tí a fẹ́ sọ lónìí, ṣùgbọ́n kí a tó kàn lọ agbami ètò, ṣé ẹ ti bá wa láìkè ètò yìí? Ká wo ètò kọ́ ni nǹkan o, nǹkan ni nǹkan, ṣùgbọ́n ṣé ẹ ti láìkè ẹ̀, ṣé ẹ ti subscribe sórí channel yìí, ṣé ẹ ti bá wa share rẹ̀? Àwọn tí wọ́n ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n jẹ́ 120 gẹ́rẹ́gẹ́ 120, ṣùgbọ́n èèyàn 40 ó ní ó sì láìkè ètò yìí lónìí. 40 out of 120, àwọn 1/3, ìdá kan nínú mẹ́ta ni wọ́n ti láìkè ètò yìí. Ìdá kan nínú mẹ́ta, ẹ bá wa láìkè kí ẹ bá wa share rẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kan fún wa. Yorùbá ní tí o bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, gbìyànjú kó jẹ́ ọ̀ṣáká. Tó o bá fẹ́ jóṣoko, gbìyànjú kó jóṣoko. Èwo ni ti ọ̀ṣáká ń ṣoko? O gbé nǹkan dání, oníkíní yìí o fẹ́ kó dáa, ẹ má bínú, kíní yìí máa hang díẹ̀. Mo fẹ́ tún ojú kámẹ́rà yẹn ṣe, mo fẹ́ tún ṣe kó lè clear díẹ̀. Ẹ ṣeun. Ilé ayé tí a wà yìí, ẹ ṣeun, ẹ̀dá kan ò lè mọ̀ rìn kórí ẹ̀ ó mọ́ mi, kò sí bá a ṣe lè pé tọ́ láéláé. Ẹ̀yin tí ẹ jẹ́ Kristẹni, ó máa ń wù mí kí n mú àpẹẹrẹ jáde látinú Al-Quran, ṣùgbọ́n ó dùn mí pé mi ò mọ púpọ̀ nínú àwọn nǹkan tó wà nínú Al-Quran. Bí a máa gbìyànjú láti máa ka English version láti máa fún wa ní àwọn àpẹẹrẹ. Ẹ má bínú, ètò alẹ́ yìí lè fẹ́ wọ́lẹ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn òótọ́ kan wà tí mo fẹ́ kí a dì mú. Ẹ yẹ kẹ́ mọ̀ pé yálà àgbé wa ní gbígbóná àbí àgbé wa ní tútù, kò sí ìgbà tí a wá sí orí ètò tí ò ní nǹkan kan tàbí méjì tí a máa dì mú nínú ẹ̀. Gẹ́gẹ́ ìyá wa ṣe máa ń sọ, èmi kọ́ Ọlọ́run ni, àtẹ̀yin olólùfẹ́ wa tẹ máa ń pè wá lẹ́yìn ètò. Ẹ jẹ́ fún wa ní àpẹẹrẹ ìgbà tí Sọ́ọ̀lù tí ó ń pa àwọn ọmọ ẹ̀yìn Jésù kiri, nígbà tí ó ń lé wọn lọ sí Damascus, lágbede méjì ọ̀nà ni màláíkà Ọlọ́run yọ sí, ó sì bù fọ́jú lù ú. A kọ pé gbogbo àwọn àìṣedédé ẹ̀ pátá ni a ti gbàgbé. Ẹsẹ̀ kan nínú Bíbélì sọ wípé ẹ sọ̀rọ̀ ìtùnú sí Jerúsálẹ́mù, kí ẹ sì ké sí wípé ogun jíjà rẹ̀ parí, àti wípé in bracket adarí àìṣedédé rẹ̀ jì í. Mo sọ ọ̀rọ̀ nìkan bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn nípa ẹ̀yin tẹ́ ẹ bá mọ Máyégún, tó bá mọ̀ pé ilẹ̀ Yorùbá lòun ń ṣiṣẹ́ fún tòótọ́, kó má ṣe nǹkan tó máa fa àwọn ọ̀rọ̀ yìí wá sẹ́yìn, tó máa bomi tútù sáwọn èèyàn lọ́kàn. Mo sọ́rí, mi ò ń ṣerú ètò báyìí, ṣùgbọ́n tá a bá sọ fún abì fúnra rà pé kó pa fún ẹ mọ́, wọ́n ní ṣe là ń sọ fún abì fúnra rà pé kó pa ìfún ẹ kó pa mọ́. Tára ilé ẹni bá ń jẹ kòkòrò tá a bá sọ fún, ọwọ́ ò ní jẹ́ kéèyàn ó sùn lóru. Ó yẹ ká pè lábẹ́ aṣọ ká sọ fún, ṣùgbọ́n kò ń gbé pé kọ́ lẹ́yìn.
ẹ wo program tó lọ ń ṣe tó ń sọ̀rọ̀ bàbá Abíọ́lá àbí nǹkan kan a lè ṣerú ilé ká nílọ síwájú ó dàbí ẹ̀gà kọ́lé ẹ̀gà tú ó dàbí ẹni tó fi wájú ọwọ́ tó fi kọ́lé tó ń fẹ̀yìn ọwọ́ tó fi ń dànù. Ẹ jẹ́ ká focus attention wa lórí nǹkan tá a gbé dání yìí ilẹ̀ Yorùbá. Ọlọ́run á fún wa ṣe láṣẹ Ọlọ́run. Ẹ tún bá wa fàdúrà ràn lọ́wọ́ torí ń gbà míì èèyàn á máa ṣe nǹkan kan tí ò mọ̀ pé nǹkan tí ò tọ́ ni. Ẹ jẹ́ ká fi àdúrà ká fi ràn lọ́wọ́ torí Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Orílẹ̀-èdè Yorùbá tí a gbé dání yìí ó ju gbogbo ènìyàn lọ. Black Lion of Yoruba Land volume ìjìnlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa nílé iṣẹ́ ń gbọ́ wa tẹ́ ẹ bá ń gbọ́ wa ẹ tẹ 1 tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé ẹ bá wa press 1 tẹ́ ẹ bá gbọ́ wa ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa ẹ bá wa tẹ 1 ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa nílé ẹ bá wa tẹ 1 tí volume ò bá lọ sókè dáadáa ẹ tẹ 2 torí ẹnìkan ti sọ síbẹ̀ Black Lion oní volume ìjìnlẹ̀. Ẹ ṣeun púpọ̀ Dr. Moti ìyá mi Olúwatóyìn Ọbáṣọtọ́ ìyá mi Oyinatu Bakare Levinati Victoria Awojobi Mire Iyelade Samuel Saheed Green to Glow Skincare Lékan Royal Ade Abiodun Ọbátáyọ̀ Kabiru Ahmed Adéwálé Lukman Mary Ajayi gbogbo èèyàn ló sọ pé 11111. Ẹ ṣeun àdúpẹ́ ilé tó túmọ̀ sí pé ẹ̀ ń gbọ́ wa dáadáa nílé. Ọ̀rọ̀ Máyégún lèmi fẹ́ sọ̀rọ̀ òun kọ́ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí èmi kàn ship lọ síbẹ̀ ni. Ṣé rí orílẹ̀-èdè Yorùbá yìí ó ju bu anybody lọ ó ju bàbá Akíntóyè ó ju ìyá wa Onítìrí lọ ó ju Sunday Ìgbòho ó ju Ìjìnlẹ̀ ó ju Àròpọ̀ Eré ó ju Fatai Ògúnríbidó ó ju ọmọọba Adéjọkẹ́ ó ju Citizen AY ó ju Ìbà Gani Adam ó ju àwọn ọba ilẹ̀ Kóòtù Òjíire lọ ó ju Tinubu ó ju anybody bu anybody. We are talking about a nation. Torí náà àwọn ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé ẹ jẹ́ ká máa wò pé kí ni ìgbésẹ̀ tí a fẹ́ gbé yìí irú àkóbá wo àti àǹfààní wo irú àkóbá wo ló máa fà fún nǹkan tá a gbé dání yìí irú àǹfààní wo ló wà nínú ẹ̀. Lóòótọ́ kò sí nǹkan tí ó ní àǹfààní tí ò lákòóbá ìyẹn ni kò sí nǹkan tó wà advantageous tí ò wà disadvantageous kò sí nǹkan tó ní advantages tí ò ní disadvantages ṣùgbọ́n gbà tẹ́ bá gbé lórí òṣùwọ̀n tẹ́ bá wò wípé àǹfààní tó wà nínú ẹ̀ ó ju àkóbá lọ. Ṣé rí àkóbá tá a dẹ̀ ń sọ yìí àǹfààní lè tóbi tó yìí káàkóbá rí kínkín ní báyìí kó dàbí òróǹro lára ẹran ṣùgbọ́n ṣé rí àkóbá kínkín ní yẹn ṣé mọ̀ pé òróǹro ara ẹran tó bá ti fọ́ sí ẹran yẹn ò ṣeé jẹ mọ́ ẹsẹ̀kẹsẹ̀ ló máa fọ́nká gbogbo ara kò síbẹ̀ ṣe lè fọ́ tó ẹran yẹn máa korò ni kò ní ṣe jẹ. Nítorí náà ẹ wò wípé àkóbá tó wà ń bẹ̀ báwo ni ó ṣe lè ba àǹfààní tó wà nídìí ẹ̀ báwo ló ṣe lè bàjẹ́. Bí Elédùà ṣe dá wa lóòótọ́ kò dá wa bákan náà ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ ńgbà míì kó ṣe ńgbà míì lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá fẹ́ sọ̀rọ̀ ọpọlọ wa máa sọ fún wa pé nǹkan tó fẹ́ sọ yìí ó máa ba nǹkan jẹ́ o àyàfẹ́ ni tí ò bá láròjinlẹ̀ ìṣẹ́jú àyà ni within a second brain ni a ti sọ fún ẹ pé ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí ó dẹ̀rú dáadáa kó tó gbé. Torí náà ẹ jẹ́ á máa rò dáadáa gbogbo tá a bá fẹ́ ṣe kó tó di pé a ṣe rò ó kó o tó ṣe é
ó sàn ju ṣe é tán kó o tó rò ó, àbí rò ó kó o tó sọ ó sàn sọ tán kó o tó rò ó. Torí ẹyin lohùn tó bá ti balẹ̀ ó ti fọ́ nìyẹn, kò ṣeé kó mọ́. Bákan náà nìgbésẹ̀, kò sí bó ṣe lè wù tó kó o ti ṣe nǹkan tó dáa ṣẹ̀dẹ̀ rí ìran tó burú tí ò kí ń gbàgbé ọ̀rọ̀, tí ò ń gbàgbé ìtàn láyé, tí ò ń gbàgbé ìṣẹ̀lẹ̀. Ìran Yorùbá jẹ́ kan nínú wọn. Lóòótọ́ àwọn èèyàn máa sọ pé ìtàn àtẹnudẹ́nu ló pọ̀jù nínú àwọn ìtàn ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run dá wa ní ìdá wípé a ò kí ń gbàgbé ọ̀rọ̀ láéláé. Lóòótọ́ Yorùbá ní tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a lè rẹ́ nìkan à ń bá ṣeré. Ẹ má bínú pé àṣàmọ̀ mi pọ̀ jù, àṣàmọ̀ mi pọ̀ àbí ẹ ṣáà máa bá wa ká lọ. Ṣé rí orílẹ̀-èdè tá a gbé dání yìí, iṣẹ́ tá a gbé dání yìí ó ju kálukú wa lọ. Ó ju kálukú wa lọ. Ẹ dẹ̀ rí orílẹ̀-èdè ó yàtọ̀ sí òṣèlú. Ọ̀rọ̀ orílẹ̀-èdè ó yàtọ̀ sí ọ̀rọ̀ òṣèlú. Ó dàbí kinní kan tí àwọn olóyìnbó máa ń pè ní parallel line. Two parallel forces can only meet at infinity, which means wípé wọn ò lè ever pàdé títí láéláé. Ṣé rí bó ṣe wà, bọ́wọ́ méjì ṣe wà yìí tó ń bá ń bọ̀ báyìí wọ́n lè kanra wọn, ṣùgbọ́n táwọn méjèèjì bá wà báyìí ààlà wà láàárín wọn, wọ́n wá dúró báyìí. Ṣé wọn pé kò sí ọgbọ́n ìláyé wọn ò lè pàdé. Òkè àti ìsàlẹ̀ wọ́n yàtọ̀ síra wọn o. Fáìlì yàtọ̀ sí fàlẹ́. Ẹ má fi òjò kẹ́ ẹ fi pe òjò. Òjò tí ẹ dẹ̀ rí yìí ó yàtọ̀ sí òjò. Ìgbà yàtọ̀ sí ìgbà, ìgbà sì yàtọ̀ sí ìgbà. Òkùnkùn yàtọ̀ sí ìmọ́lẹ̀, ọkùnrin yàtọ̀ sí obìnrin. Bí Elédùà ṣe dálé ayé nìyẹn. Bákan náà ni orílẹ̀-èdè àti òṣèlú yàtọ̀ síra wọn gédégédé, wọn ò ṣe nǹkan kan náà. Lára àwọn ìyàtọ̀ tó wà láàrin orílẹ̀-èdè àti òṣèlú ni wípé ó níye ọjọ́ orí tí ẹ lè dé kó tó di wípé ẹ máa láǹfààní láti dìbò. Láti ẹ ti sọ̀rọ̀ nípa òṣèlú, ẹ gbọ́dọ̀ pé iye ọmọ ọdún kan. Ẹgbẹ́ òṣèlú nìyẹn. Ṣùgbọ́n orílẹ̀-èdè, ọmọ oyún inú ó ní nǹkan tó ń contribute sí orílẹ̀-èdè. Ó ní nǹkan tí oyún inú tó ń contribute sí orílẹ̀-èdè. Ọmọ tá a bí lénìí ó ní nǹkan tó ń contribute sí orílẹ̀-èdè, sí ìlọsíwájú orílẹ̀-èdè. Ṣé ti wípé kọ́ increase population orílẹ̀-èdè ni? Ṣé ẹ̀yẹn ni ká sọ ni? Àbí aṣọ tí wọ́n máa kó sí lọ́rùn, owó tí wọ́n fi ra aṣọ tó máa fi kún ọrọ̀ ajé orílẹ̀-èdè tàtúngbé pẹ́ẹ́lẹ́ sí. Oúnjẹ tó ń jẹ sẹ́nu kọ́ owó ló máa fi rà á. Ara contribution sí orílẹ̀-èdè nìyẹn. Ẹ má jẹ́ ayé méjèèjì káyé papọ̀ rárá. Ìṣẹ̀lẹ̀ kan jà rìnrìn káàkiri ìgboro báyìí. Ìbéèrè ńlá ni Simon Unigboje. Kálukú ló ní èròǹgbà tiẹ̀. Ìgbà táwọn bàbá Awólọ́wọ̀ fẹ́ gba orílẹ̀-èdè, àwọn Nnamdi Azikiwe tó fẹ́ gba orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ kìíní àná, not everybody believed in them. Some people believed in wípé ó ti wà prematured láti gba orílẹ̀-èdè. There is something we called personal opinion. Your personal opinion might not be right, but to you is your own opinion, you have right to it. Ṣé wá rí ọ̀rọ̀ Tinubu? Selfish interest òun ló ń bá Tinubu jà lọ́wọ́lọ́wọ́, ẹ̀dẹ̀ fílẹ̀. And there is something tí mo fẹ́ kẹ́ mọ̀ sà, Mr. Simon,
tọ́lọ́run bá fẹ́ pa ènìyàn run téèyàn bá ti ṣẹ̀. Look at the 75% of Lagos state revenue nígbà Tinubu ó kó gbogbo ẹ̀ sápò. Look at the situation of things in Lagos now. Tójò bá rọ̀ 30 minutes, everywhere will be flooded. No more drainage, no electricity, no social amenities. And you are calling yourself, you are ó sọ fún Ọ̀ṣun State pé he is richer than them. We know how he started. Even as at 1999 or so, ó sì sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ìkọ̀ǹkan náà. I think so, if I'm not mistaken. But mo mọ̀ pé ó sọ statement in the 1990s. All of a sudden, torí ó ti owó ara ẹ̀ bọ́ ṣọlọ. That is why tí mo sọ pé a nation is bigger than anybody. Now let me tell you something, Mr. Simon. I want you to remove English from Nigeria. As an Igbo man that do not understand Yoruba or understand Hausa, extract the English táwọn òyìnbó fi kó wa lẹ́rú, yọ ọ́ kúrò nínú language wa. Ibi tẹ́ máa ti mọ̀ pé we are not the same lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, as an Igbo man, ṣé máa lè wà able láti understand nǹkan tí Yorùbá ń sọ when you don't understand Yoruba language? Ṣé máa understand nǹkan tí Hausa sọ? Even go to the National Assembly. Káwọn kan máa sọ Igbo, káwọn kan máa sọ Hausa, káwọn kan máa sọ Yorùbá. Everybody with his own dialects. That is to show you wípé we are not the same. Nigeria is not a God-made country, but is a man-made country. Nigeria was made in 1914. Ìgbà wo ní Ìgbò ti wà? Thousands of years ago. Ìgbà wo làwọn Hausa ti wà? Thousands of years ago. What about Yoruba nation? Thousands of years ago, if not millions. Taiba were we millions. We are not a nation. Nigeria is just a mere geographical expression. Nations, many nations in a nation. So don't be confused. Don't mix things together. Kò sí anybody tí ò mean nǹkan tó dáa fún orílẹ̀-èdè ẹ̀. Tó bá jẹ́ wípé orílẹ̀-èdè lọ síwájú. Okay, 30 years ago, 40 years ago, apart from wípé Biafra fẹ́ lọ, ta ló ń sọ̀rọ̀ nípa Yoruba nation, Igbo nation or Hausa nation? Nobody. Because at least wọ́n ṣì wò pé nǹkan kan máa dá. But me looking at what is going on in the country now, wọ́n pé Nigeria cannot get better. It can only get worse. So, but Tinubu is fighting for his own selfish interest. If Tinubu means well for a nation, àti Lagos State ló máa ti mọ̀ now, wàá ti mọ̀ from Lagos State pé he is really trying. Kí ni nǹkan tó ṣe sí Lagos State? Ẹ wo Lekki massacre going to 2 years ago, going to 2 years now. Kí ni reaction ẹ̀? Kí ni body language ẹ̀? Kí lọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀? Did they sympathize with those people that lost their families, their children? He is less concerned about you. Less concerned. Ẹ wo palliative tó wáyé 2 years ago. Wọ́n hide there. They lock you in. Don't come out. Don't go to work. Nǹkan tí wọ́n tún kú ní okay ẹ kọ fáwọn aráàlú, wọ́n lock ẹ up. This one is even enough. Look at what happened in Sri Lanka 2 or 3 days ago. Because there was a power failure. Iná lọ lásán. Look at what happened. How people trooped out. In millions of them. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí. 1% of what is happening in Nigeria today cannot happen in the Western world. It can't happen in the Western world. It can't happen in UK. It can't happen in America. Just because of flood alone. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Táwọn èèyàn ṣe troop out. Wọ́n jẹ yín máyé. Now, I have a video here. Although ibi tí mo lọ lẹ́nìkan ni thank God, but it's still part of it. Still part of it. Gbogbo ẹ̀ náà kó lè lọ ni.
Now let me play a video. Let me play this video. Nigerian state of health. Okay. If you're rich and healthy in Nigeria, you may not understand what many other people are going through. Behind me is a hospital that I went for treatment for the past 3 days. I had an accident and I had fracture on my neck and one of my legs. For 3 days, I could not get proper medical attention with all the money paid. With all the money paid. The right doctors are supposed to attend to me. The main doctor traveled abroad for greener pasture, leaving people in the hands of quack doctors and nurses, Lisa, quack nurses. And for 3 days, I could not get what I paid for, including the x-ray, because there was no light. The rich will be sick and fly themselves abroad to seek for medical attention. Most of the hospitals we have in Nigeria are mere mortuaries. And that is why people are dying every day. And our leaders do not care. Our leaders do not care. Those who destroy this country do not care about what people are going through. You need to see the number of people that are dying every day because of lack of proper medical attention. All they know about is money, collecting money without proper medications, with fake drugs, without equipment, and governments do not care. We have yet another opportunity by this year to vote another leader. Where is Peter Obi? Where is Peter Obi? Where is Peter Obi? Where is Peter Obi? Give us Peter Obi before all of us will die in this country. Oh. Now, my brother, look at this. Let me just give you a story. Let me narrate a story. I live here in Turkey. I live in Turkey. I'm just a resident of Turkey. Something happened to me a few years ago, I think about 4 or 5 years ago, when I was living in one of their villages. Eventually, I lost my job. They later called me back anyway, because an allegation was leveled against my wife, which was fake. Ìgbà tí wọ́n wá realize wípé irọ́ ni. On that day, wọ́n sack àwa méjèèjì because we were working in the same place, at the same place. Now, ìgbà tó ń pè wá padà, I told them an allegation was leveled against somebody. You never bother to find out, and you sacked her for just no reason. That's by the way anyway. So, along the line, mo ń ṣe àwọn many jobs. I want to install security door and all that. So I fell sick on one of the occasions. So mo lọ síbi iṣẹ́ bóyá ìrètí mo gbé ṣàwúwo or something. So mo had severe chest pain. I went to this hospital. There's a woman, Taman pe ní Abla blah blah. So we call her Abla because Abla means my sister. One like ìwà gan, woman yẹn like ìwà gan. The woman took me to a nearby hospital. You know what happened when we got to the hospital? We did not pay a dime. Doctor yẹn kọ́kọ́ examine me, ó test me, ó ṣe everything. So after test, to carry out test, she wrote a note. Ó fún mi, ó ní kí n lọ sí across the road. Ní pharmacy tó wà ní across the road. Guess what? When I got to the pharmacy, I gave the pharmacist the note. Ó kàn kó oògùn yẹn ni, ó ń kó sínú nylon. Bó ṣe ń kó sínú oògùn yìí pọ̀, nylon yìí máa ń kún kẹ́. Ha máa tún bèrè pé bune kada, which is say how much is this? Ó ní bẹ̀klẹ̀ mi ṣe pé be patient, just ní sùúrù. Ìgbà tó kó oògùn yẹn àti injection àti everything, ó kó sínú nylon yẹn, ó kún bam. Ó wá gbé fún mi. Ó ní is free. I received treatment for a week. A whole week.
morning and evening for a whole week. I did not pay a dime. That is what we call a nation. Kí ni mo sọ? That is what we called a nation. Then in another occasion, mo bá wọn lọ síbi iṣẹ́, mo bá wọn jórin lọ́jọ́ yẹn, mi ò wọ glasses. Gbà tó máa fi délé lálẹ́ ojú mi ti swell up. Ọjọ́ kejì mo sọ pé Marcus, mo ní mi ò lè lọ síbi iṣẹ́ pé ojú ń dùn mí. Wọ́n ṣe gbé mi nìyẹn. Wọ́n tẹ̀ tún wá gbé mi lọ sí bigger hospital. Gbà tá dé hospital yẹn, wọ́n kàn bá àwọn doctor sọ̀rọ̀. Wọ́n kàn ní Kimlik mi down, which is my resident permit. I gave it to them. Immediately, wọ́n gbé mi wọnú office. Wọ́n kàn drops. Wọ́n kàn drop sí mi létí, eyes drop. Ẹsẹ̀kẹsẹ̀ just as pé àwọn ni wọ́n fi ojú yẹn síbẹ̀. Within 2 seconds, mi ò gbúrò ojú yẹn mọ́. And that was it. How much did I pay? Nothing. Kí ni mo sọ? Nothing. Mi ò san a dime. Mo rẹ́ni tó bímọ ń bí, tó bímọ tó ṣe operation. Nígbà tó ń sọ pé ó máa sanwó máa ṣe kinní kan, ó dẹ̀ lọ sí àwọn ṣe charity náà máa ń pè wọ́n. Àwọn yẹn tẹ̀lé wọn lọ sí hospital. Owó tí wọ́n ti san sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n dá owó yẹn padà. Owó tó yẹ kán san, wọn ò san mọ́. Àná owó tó yẹ kán san gbà yẹn ó lọ sí about $8,000 to $9,000 tó yẹ kán san. A dime wọn san. Àti ilé tó ti san lẹ̀ tẹ́lẹ̀ o, wọ́n dá padà fún wọn. Because wọ́n plan everything in details. In total, wọ́n put lives àwọn ènìyàn into consideration. But that never happens in Nigeria. Go to the nearby hospitals, be you private hospital or public hospital, Mr. Simon. Pretend as if you are sick. Pretend as if you are sick. Kó máa bẹ̀ wọ́n pé kò sówó lọ́wọ́ ẹ. They will just pretend as if you are not even existing. I mean, you are not, you exist. They will not attend to you. So Tinubu and the other politicians are fighting for themselves. They are trying to protect their selfish interest and to fight for their immediate family. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká la ojú wa sílẹ̀. This is not all about pé bóyá a fẹ́ di politician. No, we are talking about the freedom of the people that are suffering. The innocent people that are dying on daily basis. Okay, man, ta play video ẹ̀ ń sìn. Ṣe borrow san àbí? At least he had the money to take himself to the hospital. But what about the millions of people that could not afford the hospital bills? I lost a child because of the negligence of our doctors. At about 5:45 a.m. in the morning on that fateful day, the pregnancy was 7 months old or so, thereabout. 7 months and some weeks. Láàárọ̀ kùtù báyìí ló kàn bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀jẹ̀. We rush her to the hospital, General Hospital, kí lorúkọ ẹ̀, ilé epo, lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn ni. When we got to the hospital, ẹ mọ̀ nǹkan tí wọ́n sọ, wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ strike ní 8 o'clock. Okay, we got there around 6:30 or so, past 6. Ẹjọ́ ẹ tí ẹ bá wọn attend sórí arábìnrin yìí. Ó ti rẹ́jẹ̀ jẹ̀rí tó ń yẹ lára ẹ̀, wọ́n ní ká ní sùúrù. Lo and behold, at exactly 8 o'clock, wọ́n push everybody jáde. But wọ́n ti bẹ̀rẹ̀ sí ní strike. We had to rush her to a private hospital. Getting to the private hospital, nígbà tó máa fi ṣẹ́ẹ̀kẹ́, wọ́n lọ́mọ yẹn ti kú, still bad. Millions of our people like that, and like that. The same thing ló ṣẹlẹ̀ sí ìyàwó mi talking mi báyìí. Then I wasn't even around. Ó sì mí dé airport. That was about 4 years ago. Wọ́n ṣì ń lo Ataturk airport ńgbà yẹn. Ó sì mí dé airport. Mo fly out.
mi ò tí ì dé ibi tí mo lọ ìgbà tó délé bó ṣe délé báwo ló bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ mọ́ pé mo wà ní ẹ̀ mi ò lè gbọ́ nǹkan tó mi ò lè kò lè pè mí kò lè get through sí mi ó ń láti pe ọ̀rẹ́ mi kan ìyẹn ní kó máa bọ̀ they rush her to the hospital first hospital wọ́n ní kó máa gbé lọ sí another hospital getting to the second hospital ẹni tó sì sìn mí dé airport wọ́n láti transfer lọ sí public hospital ìgbà tó máa débẹ̀ nǹkan tá à ń sọ yìí kọ́ là ń sọ nígbà tó máa fi di ọjọ́ kejì situation ti worse but wọ́n láti dùn láìfẹ́ wọ́n dùn láìfẹ́ ọmọ yẹn wọ́n dẹ̀ make sure wípé ó bí ọmọ yẹn life kóbìnrin rí ẹ̀jẹ̀ ṣáájú òmìnira irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Nàìjíríà tí wàhálà ṣẹlẹ̀ tá lùsọ ọmọ yẹn and you are still fighting for this one Nigeria. These politicians are only fighting for themselves. Okay, look at Tinubu now, for example. He was a senator. He was a governor for 8 years. His wife has been there for over a decade as a senator. Ọmọ ènìyàn lọ́jà Lagos State. And his son, bí arúgbó ni ó ṣe jáde as a governorship aspirant ní under APC ní Lagos State. Ṣé family ẹnìkan ló wà ní? Ask him, where did he get his money? How did he make his money? I can assure you today, wípé kò ní lè defend it. The money he's using, ó yẹ kó jẹ́ ti tèmi àti wọ́ àti everybody ni. But they sit on the money. The oppressors, the suppressors, they do whatever they like. But remember, kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. So that is why we are telling you, our people, you are supposed to be the government. Àwọn government and representative yẹn lásán ni wọ́n. Ẹ̀yin ló yẹ kẹ́ ní ẹnu ọ̀rọ̀ lórí wọn, like Sri Lanka is a typical example of how a nation should be run. Kò ń ṣe bíi ti Nàìjíríà. Wọ́n dẹ̀ tún gbé fear tactics wọ́n gbé wá fún ẹ̀yin náà gbà á ẹgbẹ́ hànú. Ẹgbẹ́ hànú. No! Nigeria is not a nation. Ẹ kẹ́ ń gbọ́ kí làwọn ìyá wa jù sí wa. What's a perfect master cooking? Nigeria. Okay. So, Mr. Simon, I don't know, maybe I've answered your question. And if I'm here to answer it perfectly, then please. Or if you have any other question, we are here to learn. But nothing can change my stance. I am for Yoruba nation. And I am for our people. I am for our people. And our people must be freed. Ìyà ń jẹ wá. Gbogbo wa ẹ̀yin tẹ́ wo program mi láàárọ̀, program méjì tí mo ṣe tí mo gbé wa rìn káàkiri ìgboro. Ó bọ́n ṣe plan ìlò wọn. Not that Turkey they don't have anything. Yes, they are good at agriculture. Wọ́n ní agriculture, fruits nǹkan kan. Ó dẹ̀ ní àwọn nǹkan tó lè hù ní Turkey. Ó ní àwọn nǹkan tí wọ́n lè gbìn Turkey tó lè hù. Àwọn bíi fruits, lẹ́yìn fruits, àwọn Irish potato, kí làwọn nǹkan tó tún kù? Mi ò rí nǹkan kan tó tún kù tó ń gbìn Turkey mọ́. Kò sí. Ọ̀gẹ̀dẹ̀ ò lè germinate ní bíbáyìí because of their weather. Cassava ò lè germinate, iṣu ò lè germinate. Àwọn bíi cash crop, bíi cocoa, bíi kola nuts, nǹkan kò lè germinate in Turkey because of their weather. 9 months cold, 3 months summer ni. Òtútù 9 months ni. Gbogbo àwọn kíni wọn ò lè germinate ní àwọn cold climate. Kò sí nǹkan kan tán ní. Lẹ́yìn kan gbé cotton, kan fi ṣe textile. Àwọn fruits, lẹ́yìn Irish potato, kò sí nǹkan kan míì. Then transportation, I think they have marble. Ó tán. Wọ́n tún lọ ń jí epo North Cyprus wá ní.
But look at how they plan their country. Láti ọjọ́ tí mo ti ń ṣe ètò mi ò lo generator rí. Because there is unepileptic electricity. Now, Mr. Simon, let me tell you something. You have a giant in you, but because you refuse to wake up the giant, because the environment is not conducive for you to think straight on how to wake up this giant, that is why you think all these politicians. I may not be referring to you directly, but to the whole general public in Nigeria. That is why they could not think straight on how to get out of this bondage. And we are trying to wake them up. Many of them don't believe in what we are saying. Just because of 10,000 naira, because of 5,000 naira, because of 1,000 naira. Some people even go extra mile by collecting 500 naira to vote for the politicians. Now value yourself with 5,000 naira. Divide it by 4 years. What is your value for a year? And you're expecting someone that give you 5,000 naira to cast your vote to come back and build a school, a modern school, modern day school. To build that medical facilities, world class for you. To construct the world class road for you. And to give you uninterrupted electricity. He won't. Because he has already given you your right and you have collected it. You have collected the price. The only solution to your problem, the only solution to our problem, the only solution, and I say the only solution, is let Biafra go, let Yoruba go, let Fulani or Hausa go. We can be friends. We can be neighbors mutually. There are some things we have that they don't have. And there are some things they have and we don't have. We can have bilateral relationship with each other and with one another. But in a situation whereby we are forcing ourselves to stay together, the more we force ourselves to stay together, the more the problem we have. Go and check it. Before the independence, báwo làwọn regions yẹn báwo náà ṣe ń fẹ́? At least èyí tí ò ní nǹkan kan rárá ó ṣe ó tiẹ̀ ṣe ń gbìyànjú. But think of it, since 1966 to date, are we moving forward or we're going backward? Ask yourself this question. We are not daft. We are not fools. At least we have some other things to do. By now, this is 24 minutes past 12 midnight here in Turkey. Tí mi ò bá tiẹ̀ ní nǹkan kan ṣe, ó yẹ kí n máa sùn at this moment ni. But because you know what the white people, what these Oyibos are doing for their people, and we know we have more than what they have. We have more than they have here. Is it the fertile land? Is it the mineral resources? Is it the natural resources? Think about it. We develop our economy with our brains. The best doctor in the world is from our country, but he's using his brain to develop their country. The best engineer is from our country and is using his brain to develop the economy. So why don't we sit down and think straight? If our environment is conducive enough, would they be thinking about traveling there? No. I could remember when I was young, all these white people, one man teach in secondary school Zuwani. One man teach language school Zuwani. To the extent that UCH in Ibadan, Oba, the king of Saudi Arabia and his family, used to come to UCH to receive treatment. But go to the UCH now. When you get to UCH, you know what I'm talking about. Go and check the situation of things there. Underdeveloped countries are migrating to developing nations to the extent of one become developed nation within few years. But Nigeria
from the fastest growing economy in 1961 to the poverty capital in 2019. From one of the most peaceful nations in the whole world before some decades back to the most terrorized nation in the whole world. Please, can you just see what I'm saying? I'm not saying you should reason the way I reason anyway, because you are different from Marcus, and Marcus is different from you. But ẹ kàn tí ẹ jókòó kẹrò wípé ó dáa ṣọ́ọ̀ṣì ń disturb ni òun ló béèrè question ó ní kí ló dé tí Tinubu ò ṣe support Yorùbá nation. Okay, ó ní ó ti sọ̀rọ̀ now, Simon ti sọ̀rọ̀ ó ní from today I am a supporter of Yoruba nation. Thank you so much, Mr. Simon. So you don't need to block him. Only from today, Uma the supporter of Yoruba nation. We are not here to destroy the nation. We are not here to cause war or whatever. But we are here to liberate our people. Most of the people that are fighting this battle are not ready for any post when we get our nation. Most of us are not ready for any post. It's not left to the Yoruba people to choose who is going to be their leaders. Who is going to be their leader? Or who are going to lead them, to represent them rather. Because there won't be any room. There won't be room for anybody to rule us or to lead us. You are going to be there to represent us. And if you are not ready to serve us wholeheartedly, then so now, as I was saying before the question came in, two parallel forces can only meet at infinity. That's the difference between the politics and nation. They are two opposite sides. It's just like coin tó ní double size tó wá jù sókè lẹ́ẹ̀kan ṣoṣo wọ́n fẹ́ kí head and tail kí méjèèjì ṣí ojú sókè at the same time kò possible. It's not possible. That is why we need our nation, so that the babies, the children, the youths, and the old ones can contribute their quota towards the development of a nation. And what is a nation? A nation that doesn't speak the same language, that doesn't have a common language as their indigenous language, cannot prosper. There is no way such a country can prosper. Wọ́n lè ní ìlọsíwájú láíláí. And look at Nigeria. We speak different languages. Yoruba ò gbọ́, Igbo ò gbọ́, Hausa. The same culture? No. We have different culture entirely. A way of thinking, way of life, way of reasoning. Academically, we are not the same. This to tell us that we are not the same nation. Ọlọ́run dẹ̀ ti dá wa bẹ́ẹ̀ láti ilẹ̀. Now it is time for us to claim back our nation. No plan B. Kí ni mo sọ? No plan B. The only plan that we have on ground is Yoruba nation. Sọ pé káwọn tó bá ń campaign fọlọ́ṣèlú, you can go ahead and do that because it's your human right. It's your right to vote and to be voted for. It's your right. But do not disturb us. Allow us to do what we think and we know it's right. Because a lè máa jókòó sínú wàhálà pákáleke. Yorùbá ní bí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́bùṣe, ṣùgbọ́n ṣé ìṣẹ́ wa ṣóbùṣe Nàìjíríà? Ìṣẹ́ ìṣẹ̀ṣẹ̀ ń pọ̀ sínú ń peléke sí ni. So
o ẹ má bínú ẹ lè pè padà ìyá mi èmi ò mọ̀ mo rò pé ó dáa pè padà ìyá mi Zinab Mohammed ó dáa ẹ jẹ́ kí n pè yín padà ibi tí à ń lọ akànsáré dìré díẹ̀ ni a máa padà sí orí tọ́píìkì wa. A máa padà sórí tọ́píìkì wa. Hello ma. Ẹ káalẹ́ ma. Hello, ẹ káalẹ́ Mr. Jinlẹ̀. Ẹ kú ṣẹ́ẹ̀lù kò ní ìsúwà kò ní rẹwà lágbára Ọlọ́run á ṣe àṣeyọrí àdèdè bíi èrè. Mò ń pè yín láti kí yín lẹ́yìn lórí ọ̀rọ̀ tẹ́ sọ nípa hospital in Turkey ni. Èmi náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ń gbé ní Kuwait. Mo kàn nítorí ẹ sọ pé ó yẹ ká máa liberate àwọn èèyàn wa which is very true. A ní láti bá wọn sòótọ́ ọ̀rọ̀ because ó ń dùn mí lọ́kàn gan táwọn kan bá ṣì wà tí wọ́n ṣì ń campaign fáwọn olóṣèlú bí Nàìjíríà ṣe rí lónìí. Kí a máa wọ irú Ghana ń bẹ̀ yẹn kí wọ́n máa lé wa padà kí wọ́n máa sọ oríṣiríṣi nípa wa. Ní last year mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan ní 2020 mo sick gan but nítorí COVID mi lè lọ sí hospital ó wá jẹ́ kí àìsàn yẹn kó wọ̀ mí lára. Nígbà tí ó tó stage mo ṣàyàrí pé mo fẹ́ lọ sí hospital so ọ̀gá mi pe ambulance fún mi láti wá gbé mi so mo ní láti pretend kì í ṣe pé kìíní yẹn. Hello. Ẹ dúró bí tẹ bá dé ṣé ìgbà tẹ sick ṣé Nàìjíríà lẹ ti sick ní àbí Ghana àbí Kuwait. Kuwait ni mo wà mo ń ṣàlàyé fún yín mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wa máa gbọ́ dáadáa nǹkan tá a ṣe ń kígbe ń pé Yorùbá nation no going back. A nífẹ̀ẹ́ wọn ni a nífẹ̀ẹ́ àwọn tí wọ́n wà lé ní a dẹ̀ fẹ́ kí wọ́n jẹ àǹfààní táwa náà ń jẹ lókè òkun. Ambulance sáré wá rush mi kúrò ní ilé kó ṣe pé mi ò lè rìn o mo lè ṣe everything. Ambulance rush mi wọ́n fi oxygen sí mi nímú wọ́n sáré gbé mi dé hospital wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé mi káàkiri wọ́n gbé mi sórí wheelchair wọ́n tì mí kiri gbogbo hospital dàrú nígbà tó ń gbé mi dé hospital tí gbogbo doctor bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Wọ́n admit mi sí hospital wọ́n kọ́kọ́ check mi wọ́n kọ́kọ́ fún mi lómi méjì mo sùn mo jí padà wọ́n ní COVID ló ń ṣe COVID dẹ̀ ni wọ́n lọ test mi. Hello sir. Ìgbà tẹ́ dé hospital èló lẹ kọ́kọ́ sọ kó tó dé kó wà tí ẹ̀ dì sí yín mọ̀. Àmọ́ mo sọ pé ó rẹ̀ mí ni wọ́n ẹ̀wọ̀n mi ò tiẹ̀ sọ anything brother mi ní láti sọ̀rọ̀. Láti inú ambulance tí wọ́n gbé mi lọ yẹn. Èló ló gbà lọ́wọ́ yín kó tó wà tí. Òun náà ni mo ń ṣàlàyé fún yín mo fẹ́ káwọn èèyàn wá gbọ́ lágbọ́yé nìkan tá à ń feel fún wọn tá a dẹ̀ ń rò fún àwọn ènìyàn wa. Wọ́n gba 1 penny lọ́wọ́ mi wọ́n wá admit mi fún good 5 days wọ́n ní mo ní low blood. Wọ́n kọ́kọ́ sáré fún mi ní ẹ̀jẹ̀ 4 wọ́n fún mi ní omi 3 wọ́n fún mi ní iron ẹyọ kan mo dẹ̀ sùn sí àgbàlá ní hospital ní tẹ́ bá rí ibi tí mo sùn sí Buhari gan mi rògbò sùn sí irú ẹ̀gbọ́n rí ní ayé ẹ̀ tí wọ́n ti bí bó ṣe ń travel out tó mi ìsan one guy and the same thing tó happen ní ọdún yìí fúnra mi gan ni mo tún rìn lọ sí hospital lọ́dún yìí tí ẹsẹ̀ ń dùn mí ẹsẹ̀ ló kàn ń dùn mí mo dẹ̀ ní ẹsẹ̀ ń dùn mí ogún etí ń jọ hospital bọ́ etí ń bẹ̀rẹ̀ sí ní kó omi bò mí nìyẹn wọ̀ tèmi gan tiẹ̀ tún bọ́ pé kí ló ń ṣe àwọn people yìí ẹsẹ̀ ló ń dùn mí wọ́n kọ́kọ́ kó omi 3 bò mí ná wọ́n tún mú bọ́tù omi kan náà wọ́n tún fún mi lẹ́yìn yẹn wọ́n tún refer mi sí hospital mi hospital tí mo tún lọ yẹn quickly wọ́n tún sáré gbé mi wọ́n kọ́kọ́ lọ ṣe kí lorúkọ ẹ̀ swab test fún mi pé bóyá COVID wọ́n lọ gbé mi sí yàrá kan mo sùn bẹ́ẹ̀ kán tó tún wá gbé mi láti bẹ̀ lọ sí ward mo tún lọ 5 days wọ́n tún fún mi lẹ́jẹ̀ 3 mi san 1 penny mo dẹ̀ máa jẹ wọn àárọ̀ mo máa jẹ tọ̀sán mo máa jẹ tìrọ̀lẹ́ màá tún jẹ talẹ́ kò ń ṣe àwọn oúnjẹ rándandan o màá tún gba fruit màá tún mu tíì mo tún kó tíì tí wọ́n tún kó fún mi àti ṣúgà tí wọ́n fún mi tí mi ò jẹ mo tún kó nǹkan mi padà wá sílé so Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wa tí wọ́n wà nílé kí wọ́n gbọ́ mo kàn fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn ní nítorí wọ́n ní kí lorúkọ ẹ̀ òpùrọ̀ ló sọ pé ẹlẹ́rìí wà lọ́rùn nǹkan tí à ń jẹ gbádùn ní outside country
a fẹ́ káwọn èèyàn wa náà kí wọ́n rírú gbádùn bẹ́ẹ̀ kí wọ́n jọ nítorí Ọlọ́run à ń fi Ọlọ́run bá bẹ gbogbo wọn ni kí wọ́n jẹ́ kí brain wọn kó ṣiṣẹ́ tí wọ́n gan ló ń dùn wá jù kọ́ máa ní pé ogun bọ̀ kógun tó kó àwa kò yá o kó tó dọ́dọ̀ tí wá ń bí kò yá ọ̀bọ̀ gbogbo wa náà la lọ́wọ́ ńlé la lẹ́sẹ̀ sílé a dẹ̀ kí ẹ̀ fún wọn kọ́ máa wò ó pé a kí ẹ̀ fún wọn. ìmí inú wa tá a bá gba sálárì tá a bá ṣiṣẹ́ fún nídìí oṣù tá a bá gba sálárì a lè jẹ nǹkan tó ń wá sẹ́nu nítorí àwọn èèyàn wa wà nílé kí báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ó kéé jọ̀wọ́ làwa náà fẹ́ wá ṣe dáadáa. so kí wọ́n jọ nítorí Ọlọ́run akọ́ náà ń bẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ṣe sọ pé ká máa liberate wọn náà ni mo ṣe rí pé it's a good idea this is the time tó yẹ pé ká máa pè wọlé ká máa sọ òótọ́ ọ̀rọ̀ wait lèmi wà ìgbádùn tí mò ń rí bíbá yìí ni mo sọ fún wọn yẹn tí n bá lọ sí hospital mi kì í sanwó kankan one kd nìkan ni màá kàn fi gba ticket ó tán. All right, ẹ ṣé gan, God bless you. Ẹ jẹ́ àtúnfẹ́ lómi. tó ẹ ṣé gan sa ẹ máa bẹ́tò lọ kálómi náà tún pè wọlé God bless you brother ẹ ṣé kúṣẹ́. ẹ jọ̀ọ́ ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé ẹ má pè wá sí orí direct line ni ẹ jọ̀ọ́ ẹ má pè sí orí direct line ẹ má pè sí orí direct line a fi Ọlọ́run bá a fi bẹ̀ wá. ẹ kálẹ́ o ìjìnlẹ̀. ẹ jọ̀ọ́ ẹ bá wà ní díìsì fọ́lọ́mù kan tẹ́ fi ń gbọ́ wa. ẹlẹ́kùn pẹ̀lú olùwàmúadé ilẹ̀ wa Jésù àti délẹ̀ wa kọ́lọ́ àpalẹ̀ lórí wa ní. mo báwo ẹ lórí ní lọ́nà yìí pé ẹ wá ojú òpó yẹn ò dá mọ́ ojú òpó yẹn ò dá rárá ojú òpó yẹn ò dá rárá bóyá kẹpẹ wá padà mọ́ ojú òpó yẹn ò dá. Hello sir. Hello sir. ẹ kálẹ́ sir. Yes sir, ṣé ìjìnlẹ̀ nípa. lágbára Ọlọ́run sir. ṣe wà live. bẹ́ẹ̀ ni sir. adúpẹ́ gbogbo iṣẹ́ tẹ́. ẹ ṣeun sir. àti ìlú Amẹ́ríkà mo ti pè yín. bẹ́ẹ̀ ni nọ́mbà yín ti hàn sir. ṣé mo kàn máa yà briefly sọ̀rọ̀ bí máa yẹ ẹ̀wù ẹ̀yìn tó bá fẹ́ apá. mo wà lórí. àti ẹ̀fẹ́ mo wà lórí. yes. mo wà lórí sọ̀rọ̀ lórí ẹ̀gàn ẹ jẹ́ kí n ṣe tiẹ̀ lọ. mo kàn sọ ní mo wà lórí program tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ tó ti ṣe show kan ra rẹ̀ so mo fẹ́ sọ̀rọ̀ sí àwọn ọmọ Yorùbá tó wà lẹ́tẹ̀lẹ́ lọ́dọ̀ káàkiri ó dá kí n gbọ́ o mo gbọ́ obìnrin kan tó ń pè wọlé tó ṣẹlẹ̀ ní Kuwait bó ṣe lọ sí hospital bó ṣe gbogbo ẹ̀. The same thing náà ló ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà. Wọ́n á gbé yín dé hospital, wọ́n gba akẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n á treat yín, wọ́n á ṣe gbé. Tó bá gbé bíìlì fún yín, tó bá ilẹ̀ lè san ìgbàfẹ́fẹ́. Kò fẹ́yàn kan tó máa sọ pé ó dandan tó wá. Bẹ́ẹ̀ wọ́n máa treat yín. Ẹ wo gómìnà ìjìnlẹ̀, mo ní ọdún 4 sẹ́yìn ṣe mọ̀ pé táyà tó wà ní ẹsẹ̀ mọ́tò yẹn láti 2018 kò jẹ́ change ẹ̀ ní last week ni because ọ̀nà tó dá wà. bẹ́ẹ̀ni Nàìjíríà èlé ló táyà kan fún 6 months. ẹgbẹ́ jáwọ́ kó lọ́dọ̀ àwọn olóṣèlú yìí pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ wọ́n ní Nàìjíríà. Mo tún fẹ́ tún bá àwọn abroadian tó ti ń support 190. Màá gbàdúrà pé bọ́yá ìṣe Nàìjíríà kan fi ayé jẹ́. Ẹni tó bá lè ṣe àmì sí pé bọ́yá ìṣe Nàìjíríà tó dirú ilé ayé wọn bẹ́ẹ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni a máa enlighten wọn ni. Nítorí ọ̀dọ́ pẹ̀lú gbogbo nǹkan táwọn ìjọba ń rí ní àgbọ̀. Wọ́n ti tún support the whole Nigeria. Ọmọ ẹ̀ láìtì wọn ni. Ẹ wo bàbá ìjìnlẹ̀ sórí àwọn tó ń ṣe yẹn kàn ní ẹni pàkó. Àwọn èèyàn kan ti kúrò lé láyé gbogbo last state. Nígbà ayé Western region.
Yes, so ọjà ìgbésà ni ọjà ìṣe aláyé Gongola state. So wọn ò lè ronú dáadáa. Ó dáa, ẹ ṣe gan sa, ẹ jẹ́ àtúnfẹ́ lómi láyè sà. Ẹ ṣe sà, God bless you sà. Hello ma. Hello sir. Yes ma, ẹ má bínú ojú òpin yẹn ní ọ̀dà lẹ́ẹ̀kan. Mo rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ma. Mo rí bẹ́ẹ̀ mi náà mo rò pé ó ti wà òkè nísìnyí torí mo ti yí tọ̀dọ̀ bí sílẹ̀ gbọ́ yín mọ́. Mo fẹ́ sọ nípa ti England ni. Okay ma. Tó bá tásìkò fún àwọn tá a wà nílùú, tó bá tásìkò fún every time àpòpà tí oníkálukú ọmọọba ẹ̀gbọ́n rántí wọ́n á make sure fún ọ̀rọ̀ ẹni tí ó fọ ìdè wá fún check up. Mo gba lẹ́tà kan láàárọ̀ yìí nísìnyí for my age wọ́n ní they have to do bowel cancer now wọ́n ní láti máa kọ lẹ́tà sí mi wọ́n ti kọ lẹ́tà fún GP mi á pè mí á ní kí n wá all these things nígbà mo débì ni mo mọ̀ mo rántí ìgbà tí mo débì báyìí ní early 80s mo rí ìlú ìbò ṣe rí mo ní láti wá máa sọ pé àwọn ìjọba wa ń wá sínú ìlú wọ́n rí bí ìlú ìṣe rí ní ìdí ìlọsọ hospital wọn o mo wá ní báwo ni wọn ṣe ronú kán ṣèlú wa báyìí so nígbà tí màmá Onítìrí jáde wá jẹ́ bí èmi tí one language one culture make one nation tí ìlú bó bá ti jẹ́ multi-language everybody ẹ rí i pé tí Yorùbá kan tó bá Yorùbá nísìnyí yẹn Tinubu gbogbo Yorùbá kí gbogbo wa máa sùn sórí síbì kan náà ká máa kọjú because it's a Yorùbá it's not done anywhere. Tí Yíbò bá wọlé wọn á nítò Yíbò ló wọlé o gbogbo àwọn Yíbò nísìnyí wọn á dúró sẹ́yìn òbí that is not life. Ṣùgbọ́n tó bá jẹ́ one culture one language he has to do the right thing. Nítorí ìlú ẹ̀ ni bó bá bàlú ẹ̀ jẹ́ ọmọ ẹ̀ á bá níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó dúró yìí Fúlàní ò ní nǹkan kan àwọn tí bàbá wọn tó fẹ́ Yorùbá tó fẹ́ Yíbò tó fẹ́ Haúsá àwọn ló ń control. Tá a bá sọ̀rọ̀ nípa ìlú wọ́n mọ̀ pé àwọn ọmọ aláìníran ni wọ́n ọmọ aláìnílùú ni wọ́n. So kí tó bá wù wọ́n lè bàjẹ́ wọ́n dẹ̀ fẹ́ jókòó láti jẹ ẹrun ni. Ẹni tó nílò òní dúró kán jẹ̀lú òun. Ìyẹn tún dúró bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ní ọdún nígbà àwọn ọmọ mi wá èmi àti dáàdì wọn ṣe ń sọ ni ó wá bímọ síbí tó bá jẹ́ Nàìjà ni ó níye tó máa sọ. Wọ́n sọ ìlú ẹ̀ nìyẹn o. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá ní ọkọ ẹmọ yẹn tó máa sọ fún hospital bill. Ibí yìí ó bímọ wọ́n tún wálé wọ́n wá tọ́jú ọmọ wọ́n wá máa béèrè lọ́wọ́ báwo lọmọ yẹn ṣe ń feel. Wọ́n á yẹ ọmọ yẹn wò every 3 days or 4 days wọ́n ní láti wá yẹ̀ wò. Tó bá nítọ́jú tí ò bá nítọ́jú wọ́n máa ní kókó padà sí hospital láti lọ tọ́jú ẹ̀. Irú ìlú wo la ní? Kí ni benefit nígbà tá a jókòó síbẹ̀? Tó bá dẹ̀ sọ fáwọn èèyàn wa tó wà lé ìpẹ́ kúrò gbogbo wa ní kíní ìbá ló ṣe tí ìbá ṣe pa jáde síta ojú àwa náà bá má là. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn wa ti wá ń sọ bó ṣe rí kí ló dé tí wọ́n jẹ́ kójú wọn là. Àwọn ènìyàn jẹ ẹ̀tọ́ wọn máyé ẹ wo water bill tó ń fẹ́ pass. Omi ìlú onílùú nígbà tí wọ́n lómi náà kí ló dé tí wọ́n fẹ́ pass water bill wá sílùú tiwa. This is one thing ká tún gbọdọ̀ tún stand pé no ojú wa ti là àti ríran àti láti stand lórí ẹ̀. Hospital bill wọ́n jẹ́rùn road wọ́n jẹ́rùn wọ́n jẹ́rùn everywhere Nàìjíríà jẹ́rùn èyí tó bá yẹ nísìn láti stand ẹjọ́ ẹ máa bá wa sọ fáwọn ènìyàn kọ́ dúró nísìn kọ́ sọ tẹnu wọn a kì í kú sí a kì í wí síbẹ̀ ká dẹ̀ kú síbẹ̀ Ọlọ́run á ràn wá lọ́wọ́. God bless you ma ẹ jẹ́ àtúnfẹ́ lómi láyé. Hello sir láti South Africa. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Bẹ́ẹ̀ ẹ kú ètò. Ètò ni ẹ sà. Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́. Àmín àti gbogbo wa sà. Ètò tó gbé kalẹ̀ lálẹ́ yìí ètò tó lágbára ni. Ẹ ṣeun sà. Ṣé rí ní tèmi fẹ́ sọ ni wípé nígbà tí a wà ní kékeré nígbà tá a wà nílé ìwé a máa ń sanwó appetize fún owó Mandela nígbà náà lọ. Ìmọ̀ bọ́yẹ tẹ bá rántí tá a bá mú owó yẹn lọ sí wá sí skul wọ́n máa nà wá
ẹ wo pò tí Nàìjíríà wà nígbà yẹn o, ẹ wo pò tí South Africa wà nígbà yẹn. Láì mọ̀ bá dẹ̀ sí máa wà ní South Africa, South Africans nìyẹn o. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé lónìí ní ilẹ̀ South Africa tó mọ́ ní ìgbà tíyàwó mi wà nínú oyún. So láti ìgbà tó ti wà nínú oyún tó ti lọ sí hospital báyìí náà ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ títí tó fi bímọ láì gba ṣíṣì ní ọwọ́ wa. Ìgbà tó fẹ́ wá gbé, wọ́n tún sọ fún pé káwọn fi mọ́tò gbé wálé ni, ó ní ọkọ̀ òun bọ̀ wá gbé òun. Áfíríkà sì nìyẹn o. Ẹ wo mélòó ní Nàìjíríà, embassy ní Nàìjíríà yẹn. Àbúrò mi kan pè mí ní just of recent. Ó ń ṣàlàyé fún mi pé ó ní ọmọ òun kan nídìí ẹ̀jẹ̀. Olówó tó ní kò ń sàn, mo wá wò ó, mo kàn gbójú sókè, ó kọ mí lóminú. Mo rí pé orílẹ̀-èdè Nàìjíríà tó ń sọ yẹn nǹkan rere ò lè lálẹ́ wù níbẹ̀ mọ́. Kì í ṣèpè, kì í ṣàdúrà. Torí a ti rí ibi ọjọ́ iwájú orílẹ̀-èdè yẹn ibi tó ń lọ yẹn ẹ̀rọ ni. N tó lè ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́ ni wípé ká dá dúró. Torí mo wo sàkún orílẹ̀-èdè Nàìjíríà yẹn, àṣepọ̀ àwa Ìgbò àti Haúsá èké ló wà níbẹ̀. Kò lè so èso rárá. Èké ló tilẹ̀ wà níbẹ̀, èké ni, kò sí kankan gidi níbẹ̀ mọ́. Ẹ̀yin náà wo bó ṣe ń lọ. Orílẹ̀-èdè yẹn anyway náà, ní tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé gbogbo àdúrà tí àwọn àgbààgbà àti ọmọdé ń gbà, Ọlọ́run ti gbọ́. Òun lọ́lọ́run fi gbé àwọn ènìyàn dìde pé láti jà fún ilẹ̀ Yorùbá yẹn ká jáde ká kúrò ní orílẹ̀-èdè kan pè ní orílẹ̀-èdè 419 yẹn. Because kan bọ̀tẹ̀ Ọlọ́run ò jẹ́ kí Ọlọ́run ó ti la ojú gbogbo wa báyìí àti rí i no, bọ̀dì mi nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà gbogbo ohun táwa tá a wà lájú tá à ń rí àwọn náà padà sí ní máa rí nínú àánú Ọlọ́run. Àmín ẹ pọ̀. Ẹ ṣé, ẹ kú ètò. Ẹ ṣeun sir, God bless you sir. Ẹ ṣé gan sa o. Ẹ jẹ́ kí n ṣì ti ojú òpó yìí díẹ̀ nù. Torí nǹkan kan wà tí ó ń jà rìnrìn káàkiri ìgboro tí mo sì ní láti sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ fi àsìkò yìí fi rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá and the rest of the world. We are talking about, ẹ mọ̀ pé mo lay emphasis lórí politics and nation lálẹ́ yìí. We are talking about a nation here. We are not talking about politics. And it's our right. Ẹ jẹ́ kí n wòye àwọn tí wọ́n ti like a program yìí. Màá wò bóyá ẹ gbádùn. We have 218 tó ń wo program yìí báyìí. 208 tó wà live and 118 ló ṣe like a program yìí. Please, I want all of us to like the video, the program, so that I'll go viral. The more the like, the more tí ó ṣe máa spread. Ẹ ṣeun. Now, ẹ pé mo lay emphasis lórí nation and politics. We're talking about a nation here, not politics. Ẹ má bínú o, tóyìnbó mi ò bá ṣe kíní dáadáa. Grammar no be my language. But I'm just trying to code mix because of some people tí wọ́n gbọ́ Yorùbá tí wọ́n join wa lálẹ́ yìí tí mo rí lára wọn lórí program. Now, Yoruba nation is bigger than anybody. It's bigger than Baba Akintoye. And we are begging anybody. It's bigger than Iya Onitiri. It's bigger than Sunday Igboho. And now them fear àsìkò láti sọ fún the rest of the world. Do not judge this movement by the attitude
of an individual, because they have the right to do whatever they want to do. Not everybody believes in Biden's way of life or of governing USA. Not everybody ló believe nínú Trump. Àwọn kan believe nínú Trump, àwọn kan believe nínú Trump. Boris Johnson tó resign lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Some people believed in him, while some did not believe in him. The same thing káàkiri àgbáyé. Some people believe in one Nigeria, while some do not believe in one Nigeria. Some want to move out of poverty, bondage, backwardness, sufferness, while some were satisfied with the situation of the country. Why? Because some people cannot think fúnra ara wọn. They are waiting for somebody to think for them, to decide for them, to plan for them. Àwọn kan mọ̀ pé àwọn ń jìyà, but they think they are living the normal life. They think they are living the normal lives. And meanwhile, if you are sick and you don't know that you are sick, it's going to be difficult for you to know the kind of sickness go to beja. And if you don't know the kind of tó bá identify sickness tó ń beja, kò sí bó ṣe lè mọrú medication tó máa lò láti lè fi heal ẹ. And àwọn kan dẹ̀ mọ̀ pé àwọn ń jìyà, but tó bá ti lè rí oúnjẹ jẹ ń sìn, wọ́n wà short-sighted. Èrò kúkúrú yẹn òun ló ń bá wọn jà. They don't think ahead. Wípé nǹkan tí mo fẹ́ ṣe tí n bá jẹ tán, how long ló máa take mi? Nǹkan tó fẹ́ jẹ́ sísìn ni wọ́n mọ̀. And meanwhile, àwọn second part tí wọ́n mọ̀ pé yes, the way things are going in the country is not normal, but because àríjẹ nídìí mọ̀dàrú ni wọ́n, torí nǹkan tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n jẹ nídìí olóṣèlú, wọ́n kówó òlu jẹ, wọ́n ṣòwò òlu kúmọkúmọ, wọ́n enrich pocket wọn, wọ́n impoverish àwọn ènìyàn. Our second set nìyẹn. At the same time, they are short-sighted in the sense that they fail to realize that nothing tó ní beginning tí ò ní end. Lálá tó ròkè ó máa padà wálẹ̀. So do not judge them. Ẹ má judge wọn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. We are talking about Nigeria, our nation, Yoruba nation is what we are after. Tó bá fẹ́ ṣe politics lè ṣe, but wọn lè dictate fún wa. Now, mo wá fẹ́ fi àsìkò yìí torí fídíò àti àwọn ọ̀rọ̀ tó ń jáde tó ń jà rùnrùn káàkiri ìgboro. I will have to remain neutral for now. I'm not going to say anything. I am not going to say anything about it. But the only thing tí mo confess on ni pé I want to give this precious advice to our leaders. Baba Akintoye, Sunday Igboho, Ìyá wa Onítìrí, and the others. Èèyàn tí ò bá rìn ní bèbè àbùkù, wọn lè fa àbùkù kọ́ ọ. You have to stay clear. And stay clear of unwanted meeting. Because ẹni tó bá lórúkọ, òun làbùkù máa ń wá káàkiri o. Nobody will know bóyá ẹ ṣe àbẹ́ ẹ ṣe orúkọ yẹn àti kọ́kọ́ bàjẹ́ náà. Ẹ lè lo 50 years láti build orúkọ, but orúkọ yìí bá máa bàjẹ́ within a second. Within a second. Integrity 13 built for years. Á bàjẹ́ within a second. Nígbà tó bá dẹ̀ máa bàjẹ́, nítorí pé refuse láti wà careful for just only a second or minute, and we turn to everlasting regret. Àwọn kan wà níbì kan aká ni wọ́n lè fún wàrà,
but they are ready to pour it away. Pásá òfúnra ó já. Àjà òfúnra àjà jìn. Onílé tí ò bá fúnra olè á kó lẹ́rù lọ. Because mo gbọ́ pé àwọn kan visit bàbá Akíntóyè ní Benin. Nígbà tó ń kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè, wọ́n ní bàbá Akíntóyè ó ti ń drum support fún Tinubu. Wọ́n láwọn ní evidence, video or whatever. That's none of my problem. But my problem is that stop conducting meetings with these people. Tẹ́ bá fẹ́ lọ ní ẹ ṣọ́ orí atẹ́gùn tẹ́ máa lọ. Ẹ ṣọ́ àwọn ìpàdé tẹ́ máa attend henceforth. If the need be, change your phone numbers. That's my advice. Mi ò mọ nǹkan tó transpire láàrin and I don't want to know. Mo sọ mo ní ẹni tó bá lórúkọ òun làbùkù máa ń wá káàkiri. Ẹ jẹ́ kí n sọ lára àwọn tábùkù máa ń wá kiri. If you are a leader in any way, either in a society, in a community, even in a village, ká máa sọ this particular position táwọn aṣíwájú wa dì mú yìí ẹ̀yin gangan làbùkù máa wá káàkiri o. And if you are not very, very, very careful, ẹ máa ṣubú, because the people that are very close to you will pull you down. Friends are easy to come by, but the true ones are difficult to know, because your true ones may have their true ones elsewhere. Èèyàn tẹ́ fọkàn tó lé ní ó lè padà dà yín tó bá dọ̀la. And you have to be very careful, extremely careful at this juncture. People are looking up to you. They are following you. Ẹ má gbé ìgbésẹ̀ tó máa mislead àwọn ènìyàn. Àwọn èèyàn wa wọ́n ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n ń wo àwọn ìgbésẹ̀ yẹn, and not many people will go with you if you want to derail. Don't be surprised. Wọ́n á turn ẹ̀yìn wọn because ìyà ń jẹ àwọn ènìyàn wájú. They will turn back. Wọ́n á rí pé ilẹ̀ tí ń lead wọn o, but they will bite you. They will bite you hard. Tẹ́ bá ń try láti mislead wọn because they know where they want to go. Wọ́n mọ direction tó fẹ́ lọ. Ọlọ́run ò ní ṣì yín lò. Èṣù ní yá yín lò. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tí wọ́n bá sọ wípé lágbájá yìí ò dáa, lóòótọ́ ẹ béèrè pé kí ni ẹ̀rí. Even as this John Kilometer bá dé yìí, ta tí wọ́n lẹ Yorùbá lọ́ọ̀kan báyìí, ó yẹ kí gbogbo yín wà extremely careful ni. When you are being careful, people will come and insult you and say all sorts of things. Ẹ má wo ọ̀dọ̀ wọn, ibi tẹ́ ń lọ yẹn ni kẹ́ face. Once you know you are doing the right thing, lead wa lọ sọ́dọ̀ àwọn politicians. Ẹ dẹ̀ máa wo àwọn èèyàn tó bá máa bu yín yẹn, if you look at them very well, olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún. Kò sọ fún ibi tó lọ, kò sọ fún akọ̀ṣe kínní kan, kò carry wa along, bàbá máa ń dá nǹkan kan ṣe, ìyá máa ń ṣe kínní kan. Check them very well. They are working for the politicians. They are working against you. Tẹ́ ẹ bá wà careful, by the time tẹ́ bá máa fi derail, ẹ máa ti wọnú dungeon tán kẹ́ tó mọ̀. And ẹ má dẹ̀ jẹ́ kí owó kó fẹjú mọ́ yín. Yorùbá ní ta bá ń wá owó lọ, ta bá pàdé èyí lọ́nà, ó yẹ ká padà sílé. Torí ta bá rówó ọ̀hún tán, èyí la máa fi ra o. Who cares what I have today? Or ẹni tí mo jẹ́ lẹ́ni? I don't care. Provided táwọn èèyàn bá ti free, then my conscience will be free. What is the essence? Pé you want to enrich your pocket today. O wá gbé conscience, o wá gbé sínú bondage. Àwọn tẹ́ rò pé kò ní conscience yẹn, ó dàbí ẹni tó ya wèrè ni. Ẹ mọ̀ pé once in a day, ọkàn wọn máa come back to normal.
ó lè má ju within a fraction of 5 seconds wọ́n kàn déédéé rò wípé níbo ni mo wà yìí ẹsẹ̀kẹsẹ̀ adẹ́gbẹ́ lọ conscience wọ́n sì máa dá wọn lẹ́jọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé I am not doing the right thing. They know. Please do not join them. If you can't beat them, we join them. Owó la máa lò láti fi ṣe nǹkan tá à ń ṣe yìí. Who cares about their money? Owó ẹ̀jẹ̀. Ta ló sọ fún yín pé Ọlọ́run ò lè gbé wa délé? Ọlọ́run tó bá wa ṣe débi tá a bá dé yìí, ó sì wà lórí iṣẹ́ ìná, ó ń ṣiṣẹ́ ìná. Ó wà nídìí àrò kò tí ì kúrò ń bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ pè wá sí direct line, ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀. Ẹ má bínú, mo ti ṣí ojú òpó yẹn lẹ̀, ẹ má pè wá sí orí direct line, ẹ pè wá sí orí studio line, ẹ jọ̀ọ́. I don't care. Torí ẹ̀ mo sọ pé I want to remain neutral for now. I don't want to say anything, but I want to give them my advice. Gbogbo wọn, and this advice goes to everybody. Gbogbo ọmọ Yorùbá pátá ló ń bá wí. Hello sir. Gbogbo ọmọ Yorùbá ló ń bá wí o. Hello sir. Hello. Hello. Ẹ káalẹ́ sá o. Ẹ káalẹ́ o. Ẹ ṣeun sá. Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ló ń ṣiṣẹ́ sá. Àṣeyọrí á jẹ́ ti yín o. Àmín àti gbogbo wa sá. Yorùbá nation a ó ṣàṣeyọrí. Àmín Ọlọ́run. Àkọ́kọ́ náà mo fẹ́ sọ nípa àwọn nǹkan tí ẹ̀ ń sọ nípa àwọn ènìyàn wa, ohun tó yẹ kí wọ́n jà fún, tó yẹ ká rí táàrí ní àǹfààní. Mo fẹ́ fún wa ní ẹ̀sáǹpù kan. A lọ sí orílẹ̀-èdè Turkey gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ bọ́ọ̀lù. A kó àwọn agbábọ́ọ̀lù lọ, àwọn 20. Ìgbà tá a lọ bá àwọn kan gbá bọ́ọ̀. Ìgbà tá a wá gbá bọ́ọ̀ tán lọ́jọ́ yẹn, ṣé màá wá ṣẹ̀ṣẹ̀ wọ̀lú ni. So àwọn ọmọ méjì wá ní injury nínú wọn. Injury tó jẹ́ pé bàbá ní Nàìjíríà a kàn máa gbọ́n sẹ́yìn báyìí. Ẹ bá fà lọ́gbà ti fà ó ti tán tó ń bá tiẹ̀ lọ nìyẹn. So àwa wà níbi tí a dé sí. So ẹni tó invite wa ó wá ní alẹ́, owó alẹ́ ló ní kó nǹkan yọjú sí wa ní ibi tá a wà. Ó bá yọjú sí wa, ó bá ní báwo ni àwọn bọ́ìsì tí ó ní júrì ní ọwọ́ ọ̀sán yẹn. Toró ti kọ́kọ́ sọ ó ní ṣé ká pe ambulance tó gbé wọn lọ sí hospital. Mo ní ambulance kẹ̀. Ṣé ẹ mọ àwọn ò mọ sísítẹ̀mù wọn ń bẹ̀? Àti wò pé òdìdí ambulance kéèyàn tó lè gba ambulance Nàìjíríà bí ẹ̀ ń gbá bọ̀ kódà kó jẹ́ national game bí ẹ̀ ń gbá òdì ìlú kejì gan gbá kò sí ambulance nítòsí. So bí yóò ṣe ní kò ń wo àwọn ọmọ yẹn nìyẹn ló bá débẹ̀ ó sábà wọn yẹn ní inú yàrá ló bá ní báwo ni yẹn bá ní it's okay but it just paining me small ló bá ní káwọn gba ambulance ṣe I know how can you be suffering yourself wọ́n ṣe pé ambulance nìyẹn eré mo pé mo ń pẹ́ yóò gbogbo àdúgbò mo wá wò pé wọ́n wá ní ambulance tí a pè ló ń bọ̀ táwọn pè ló ń bọ̀ yẹn mo ní kò lè tó gbogbo ilé náà wọ́n ṣe dé ní ẹ pẹ̀lú ambulance wọ́n ti bọ́lẹ̀ gírígírí wọ́n ti kó gbogbo àwọn oríṣiríṣi nǹkan wọ́n ní wọ́n fẹ́ máa gbé wọn lọ wọ́n ní ìmọ̀lẹ̀ ń gbé wọn lọ kò ní ìka gbé wọn àwọn ọmọ gan sọ wọ́n kàn rẹ́rìn ní pé ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀gá wa wọ́n làwọn fẹ́ gbé wa lọ kí ló wá le tó bẹ́ẹ̀ nǹkan tó jẹ́ pé ó ti má wà lára tó bá bí mo ti sọ fún ọ nìyẹn pé kó dàgbé wọn lọ sí ẹ̀ àníkàn wọ́n sà orí mi rò pé bóyá ó lè jẹ́ pé a máa sanwó ni o kò dẹ̀ sówó lọ́wọ́ wa púpọ̀ wọ́n tún máa gbowó ńlá wọ́n ṣe ni wọ́n bá lọ sínú mọ́tò wọ́n bá gbé àwọn kinní kan báyìí wá àwọn kinní ẹ̀ spray báyìí ni ó dàbí kinní spray tàbí spray ẹ̀sùn ní Nàìjíríà wọ́n ṣe tẹ̀ sí àwọn kinní ẹ̀ ni ṣe rọ́jú ibi tán tẹ̀ sí yẹn mò ń béèrè lọ́wọ́ àwọn bọ́ọ̀sì yẹn bó ṣe rí
wọ́n lé gbogbo bẹ́ẹ̀ tutù pé kò tiẹ̀ sí tó ń jẹ́ pé mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fún wọn lóògùn wọ́n fún wọn ní gbogbo ẹ̀ wọ́n láwọn mo ní ẹ má gbé wọn lọ kò ní bọ́n ṣe lọ nìyẹn. kí mò ń try láti fàyọ ni pé àwọn wọ́n value ẹ̀mí èèyàn ju àwa lọ nítorí pé ohun kan táwa rò pé bóyá kò ní mínì ó ní wọ́n máa sọ di nǹkan láti máa rí ambulance tẹ máa rí gbogbo ẹ̀. wọ́n tún padà wá ní ọjọ́ kejì wọ́n tún wá wo àwọn boys yẹn pé báwo ni wọ́n tún fún wọn treatment wọ́n tún kó àwọn oògùn fún wọn láì gbà kọ́bọ̀ so ìyẹn ní tìyẹn Olúwa fún wa ṣe. Then second one nípa ti àwọn tó ń ṣe plan B kò sí plan B kankan téèyàn bá fẹ́ jẹ́ Ọ̀ṣàká kó jẹ́ Ọ̀ṣàká tó bá fẹ́ jẹ́ Òṣogbo kó jẹ́ Òṣogbo sẹ́rí wọ́n ní kinní kan ti wọnú kinní kan ló ń bí bìkúbì so àwọn tó ń sọ̀rọ̀ plan B yẹn ṣé plan B la fi bẹ̀rẹ̀ ìyẹn kọ́ la fi bẹ̀rẹ̀ náà ó tá a fi bẹ̀rẹ̀ ní pé ẹ jẹ́ ká gbájúmọ́ ibi tí Ọlọ́run tó darí wa sí táwọn alálẹ̀ náà tí wọ́n dúró sí pé àwọn fẹ́ ṣe ó ní ká kọjú sí nítorí pé kinní kan wà ní ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn alẹ́gbọ́n ní alálẹ̀ àwọn spirit of God àtàwọn àwọn ẹ̀mí alálẹ̀ yẹn àwọn bàbá gẹ́gẹ́ bá ṣe nígbàgbọ́ láfíríkà tí wọ́n bá ti jọ ṣàdéhùn pé ibi báyìí là ń lọ wọn ò tún wẹ̀yìn mọ́ o ibẹ̀ yẹn ni wọ́n máa ṣiṣẹ́ tó wọ̀ sí ṣùgbọ́n tó bá ti wá ń di pé ẹ ti ń ṣiyèméjì jẹ́ ká ṣe báyìí jẹ́ ká ṣe ó máa di pé àwọn gan náà wọ́n á kàn wò pé àwọn eléyìí ò serious so ibi tá a bá ń lọ ní kẹ́ ẹ jẹ́ ká kọjú sí ká dẹ̀ fi àdúrà tì nídìí Ọlọ́run tó ń ṣe bẹ̀kú kúrò nídìí àrò ó lè dà lójú èèyàn kó dàbí pé kíní yìí báwo ló ṣe fẹ́ ṣe kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ lójú Ọlọ́run kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ rárá so tọ́pọ̀lọpọ̀ ń wò ní pé wọ́n ń wo ọ̀nà bóyá wọ́n fẹ́ kán lè gbowó lọ́wọ́ àwọn olóṣèlú láti jẹ́ pé à ń ṣe movement bẹ́ẹ̀ kò sí tẹ́ ẹ bá gbarú ẹ̀ ó dàbí obìnrin tó gba owó àlè ni tó lòun fi bẹ̀rẹ̀ bísínẹ́sì yẹn ò lè function ó máa fọ́ ni ó máa fọ́ ni so káwọn èèyàn wa kán jẹ́ ká fèsì ibi tá à ń lọ so Olúwa ràn wá lọ́wọ́ mo wà lórí platform kan lánàá tí wọ́n ń sọ̀rọ̀ nípa kí ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ká negotiate pẹ̀lú olóṣèlú negotiation kí ni negotiate pẹ̀lú olóṣèlú èmi ò rírọ ẹ̀ àwọn náà wọ́n máa wá tò lẹ́yìn tó bá mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí ó dáa o pé ọ̀nà tàwọn ń bẹ̀ kò wọ́ọ̀kì mọ́ àwọn náà máa wá kì í ṣe pé àwa la máa gbé gbogbo wàhálà tá a ti ṣe láti lẹ̀ a máa lọ gbé lé wọn lọ́wọ́ wọ́n wá ṣe kí ni wọ́n wá kùn lọ́dà lókè ẹ̀ máa rí ní sálá ní lábẹ́ ẹ̀ máa rí green white green lókè ẹ̀ náà ẹ̀ máa rí orí olókun so káfíìsì ibi tá à ń lọ Ọlọ́run á fún wa ṣe ó ṣe rí ni àwọn ebéèrú mẹ́ta wọn ní no if we die we die ó ṣe rí nìyẹn o so ó dàárọ̀ sà. ẹ ṣeun kí ni advice tí a ní fún àwọn olórí wa bàbá wa kan sọ̀rọ̀ níbí báyìí ó ní my neighbors can't fell into a gutter please came with 2 fire engineers èèyàn gan fall down ní Nàìjíríà akúdànù ní àkótúkọ̀ ẹ̀ lọ́nà o a ṣetán láti bú anybody a blame anybody ṣùgbọ́n kí ni advice wa fún àwọn olórí wa kí ni advice mo ní orílẹ̀-èdè Nàìjíríà we are fighting for a nation we are not fighting for any political party but we are fighting for Yoruba nation. I'm sorry ẹnu mi àgò we are not fighting for Nigeria but we are fighting for the Yoruba nation, the liberation to liberate our people
òun làwa ń jà fún orílẹ̀-èdè Yorùbá náà ni ẹ jọ̀ọ́ misconception yẹn má jọ wáyé ẹ má mísì ẹ̀ pọ̀ ẹ jọ̀ọ́ ẹ yẹ ká focus attention wa on where we are going ẹ jẹ́ ká face attention wa ká kọjá síbi tá à ń lọ which is our nation ẹ yẹ ká bẹ̀rẹ̀ sí ní prepare báwo ni declaration day yẹn báwo ló ṣe máa rí báwo ló ṣe máa lọ kí làwọn ìgbésẹ̀ tá a máa gbé kí làwọn nǹkan tí mo fẹ́ ṣe lọ́jọ́ náà dẹ́ kí ni advice wa fún àwọn ènìyàn wa àtàwọn olórí wa so ṣùgbọ́n my final advice fún àwọn olórí wa ni pé ẹ má rìn ní bèbè àbùkù o ẹ má rìn ní bèbè ibi tó máa ti fi ẹ̀gbin lọ̀ yín tó máa fi ẹ̀gbin tó máa fi rí ẹ̀yin lára ṣe rírìn àjò yìí orílẹ̀-èdè Yorùbá ò ní tọwọ́ mi bàjẹ́ o tó bá ti ọwọ́ yín dàrú àdúrà tí mo gbà ni pé kọ́lọ̀ má yẹ kó tọwọ́ yín dàrú o àwọn ọmọ Yorùbá ò ní forgive yín ẹ ò ní ṣiṣẹ́ o ẹ ò ní ṣe ẹsẹ̀ gbé o ìṣẹ́jú mélòó ló kù ó kù ìṣẹ́jú 9 kí n tó kúrò lórí ètò yìí ìṣẹ́jú 9 ló kù tá máa máa dágbére ní kọjá ìṣẹ́jú 9 yìí o 210 people 211 are watching this program 160 likes ẹ jẹ́ ká like ẹ̀ ṣe ti bá wa ṣiṣẹ́ ti subscribe sórí channel yìí ṣá ẹ̀yin èèyàn mi ẹni tó bá ní plan B yà lọ́wọ́n lọ́fún. Hello sir. ẹ kú iṣẹ́ sá o. Mọ́mí yẹn ká lẹ́mọ̀. ẹ ǹlẹ́ sá o ọ̀nà àmà ṣe o. ṣe rí nípa àwọn olórí wa àgàgà bàbá wọ́n ti dá ẹ̀dẹ̀ mọ̀ pé òbí gbogbo ọmọ náà máa fẹ́ pay attention sí bọ̀ wọ́n ti gbàgbé wípé àwọn èèyàn wa wọ́n ti burú jù for safety o not for any other thing o àtàná tá a ti gbọ́ pé àwọn èèyàn lọ visit wọn yẹn a mọ̀ pé bàbá ò lè betray wa rárá àtọ́ but for his safety tẹ́ bá wo Ṣàwòrò Idẹ o Agogo Ìwọ̀ nínú eré yẹn rí pé ńgbà tán lọ wo bàbá tó gbé ìlú Ṣàwòrò Idẹ pamọ́ tó ní kò sí lọ́wọ́ òun ìgbà tó ń lọ ó tún pé Yẹmí Sódì mú bí nǹkan ó ní kó padà wá ó ní kan lára àwọn ọmọ yẹn ó lóun fura sí ṣe mọ̀ pé òun ló padà lọ betray wọn inú yín lẹ mọ̀ ẹ̀ mọ́nú èèyàn lára àwọn tó ń wá yẹn you never can tell ẹni tó lè lọ júwe bọ́n ṣe rìn tó máa lọ sọ bí tí bàbá wà wọ́n dẹ̀ mọ̀ pé tó máa fi lè ṣe ìdásí either one of the leaders ó máa fún wa ní depression ó máa fa step back ẹ jọ̀ọ́ ẹ bá sọ fún wọn tó bá máa ní meeting pẹ̀lú irú àwọn tó wá látèkìtì yẹn wọ́n lè ṣe Zoom meeting pẹ̀lú wọn kán dúró bí tán bá wà they don't need to come to him. kò tí ẹ yẹ kán ṣe meeting pẹ̀lú wọn to me o because anyway mo ti sọ pé mi ò ní sọ nǹkankan I want to remain neutral but ẹ jẹ́ advice wọn ó ti ṣẹlẹ̀ but what do we have for. ẹni bí làwọn pípù yìí wọ́n lọ visit Ìgbòho kí náà ń porúkọ ẹ̀ Fẹ́mi Fani-Káyọ̀dé ó lọ́bẹ̀ ló ń sọ pé we are behind you 100% ọmú àlè. at the end of the day wọ́n padà bí. ṣebí vicinity study náà lọ ṣe nínú ilé àìmọye èèyàn tó wà nínú ilé yẹn tó jẹ́ pé àwọn yẹn náà ná fún àwọn èèyàn ní ìta ní ọwọ́ Ọlọ́run á máa fún yín ṣe o gbogbo nǹkan táwọn enjoy nílùú òyìnbó ńlá ní pé ká ní reason ordinary non-white náà fi lè steady ní Nàìjíríà and these people are coming abroad they come to study they have everything here they know how it works here why is it so difficult for them tí o bá ń ṣe pé wọ́n jẹ́ èṣù ẹni bí ni wọ́n èṣù ló ń rúlu Nàìjíríà devil ló ń rúlu Nàìjíríà àwọn òde sí lára wọn mọ́ that's why we want to go Ọlọ́run á máa fún yín ṣe God bless you bye. God bless you.
hello sir. ẹ kú ètò. ẹ ṣeun sir. N tí mo fẹ́ sọ ni wípé ẹ bá wa sọ fún àwọn bàbá àti ìyá wa tó ń jẹ́ adarí wa kí wọ́n jọ̀ọ́ kí wọ́n forí korí lásìkò kí wọ́n tètè announce torí àáyá gbọ́n ògún pè gbọ́n o. Ìdí nìyí tí mo fi pè padà ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n ẹ bá wa sọ fún wọn káwọn àgbààgbà wa kàn forí korí lásìkò kàn tètè announce lásìkò tó sì tọ́ yìí kó tó di wípé omi máa tẹ̀yìn bẹ̀gbin lẹ́nu. Ẹ ṣé o. ẹ ṣeun sir, God bless you sir. Ọlọ́run kò yín ṣe o. Àmì àti gbogbo wa sir. Very brief, short, but powerful. Advice. Ẹjọ́ Deborah Olúfún Lálẹ́mí or whatever. Ẹ má wú ọ̀rọ̀ Máyégún again. Ẹ má wú síta again. Please. We're not talking about Máyégún here tonight. We have another topic that we're talking about. Ẹ̀yin èèyàn wa. This is how we're going to draw the curtain on tonight's program. It's 4 minutes to the end of the program. Mama Fele, Mama fi play orin. Then láti máa sọ̀rọ̀ nípa àwọn plan wa towards the declaration day. We're talking about the central account. Whatever you have, whatever you can afford. About wa fi sí inú ẹ̀. This is for the future of Yoruba nation. Then, for the current situation in the country, there are some things that are needed to be done urgently. Please, we need money for this. When I say we need money for it, I don't know how they spend the money because I'm not in charge, I'm not part of those people. Don't share account here. Please. But we just need them to us. Hello? Yeah, hello. Baba. Ẹ sir. Ẹ káalẹ́. Yes, sir. Èmi kàn ní àmọ̀ràn kékeré kan fún bàbá ni. Okay, sir. Àmọ́ tí mo ní ni wípé mo má tẹ́lẹ̀ bá wà lójú ogun. Gbogbo ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ náà ló máa fura sí. Bàbá ti fẹ́ mentality bàbá wípé àwọn ọmọ mi kò sẹ́ni tí ó pè mí tí mi ò ní jẹ́ má ṣe ojú ogun la wà yìí kí bàbá fura ọ̀fura meeting tí wọ́n ní wọ́n tẹ̀ lọ ṣe yẹn gan normally lọ́wọ́ yìí kò yẹ kí bàbá ṣe meeting lọ́wọ́ ìyára mọ́ lọ́wọ́ ta wà yìí bẹ́ẹ̀ mọ ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù ni ọ̀nà pé dìímọ̀ tí striker bá ṣe ń lọ síbi goal post ló máa ń hard sí torí wọ́n ti mọ̀ wípé tó bá débẹ̀ tó bá lọ gùn ó ti ń lọ síbi òpin ìrìn àjò tá a wà yìí ìgbà gangan ló yẹ kó fura gan kí bàbá kó ṣọ́ra and kí n tó fi ilẹ̀ ẹjọ́ mo mọ̀ pé èyí máa kọ́ tẹ̀lé wọn mo máa gbà wọ́n nímọ̀ràn ibi tó ń gbé yẹn ọjọ́ kó change ibi tó ń gbé yẹn báyìí kó wọ́n tàbá yìí kó try to do it. kì í ṣe bàbá nìkan gan gbogbo àwọn leaders wa pátá tí wọ́n lead the struggle yìí wọ́n láti wà extremely careful. As presenters most especially bàbá. Bẹ́ẹ̀ni. Olóyè Sunday Igboho mọ̀ pé àwọn àìrọ yorùbá bẹ́ẹ̀ tún gbọ́dọ̀ repeat again àyíká àwọn kan fún àwọn ọlọ́gbọ́n rẹ̀ àwọn tó gbọ́dọ̀ kọ́gbọ́n. Ó bàbá gangan yẹn gbọ́dọ̀ wá bàjẹ́ máa sọ̀rọ̀ lórí bàbá gangan ni olóyè Sunday Igboho yẹn sì tọ́sí wọn lọ́wọ́ yìí torí mo mọ̀ pé inú àwọn ọkọ̀ bọ́ ṣe wà ní irọ́. Ó bàbá gbàgbọ́ pé àwọn ọmọ mi bàbá ẹgbẹ́ ọmọ tó bí àwọn ọmọ mi kẹ̀ ní mi tá à ń sọ ìyàwó èèyàn burú inú bàbá dá gan but inú dídá yẹn ó níbi tó ṣiṣẹ́ dé o àwọn kan wà tó jẹ́ pé tó bá ti fún wọn ní nǹkan tó máa jẹ wọ́n lè pọ̀ mọ́ ìyá wọn o. In politics everybody is a suspect.
lọ́wọ́ tá a wà yìí kò sí ọ̀rẹ́ lọ́wọ́ tá a wà yìí kò sí ọ̀rẹ́ lọ even mo tún wá lọ gbọ́ngàn nípa àwọn tó ní wọ́n ṣe méjì pẹ̀lú wọ́n ní evil man kan wà lára wọn mi kò fẹ́ dárúkọ ní evil man orí tí gbogbo àwọn yóò mọ̀ pé politician onoma politician ní gbogbo èèyàn mọ̀ pé ilé politician kò yẹ kí bàbá lè máa ní àyíbọ̀ meeting yẹn ó ní bó ṣe jẹ́ kó dáa eléyìí wọ́n plan ẹ̀ ní meeting yẹn wọ́n plan ẹ̀ bó ṣe wáyé and if gan èèyàn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ bàbá gbogbo ìrìn tó rìn lọ́jọ́ yẹn ṣé wọ́n jọ jẹun ṣé wọ́n jọ èèyàn gbọ́dọ̀ fura bá lọ́ ṣe rìn ṣé wọ́n bọ̀ wọ́n lọ́wọ́ gbogbo kọ́ bẹ́ẹ̀ lèèyàn gbọ́dọ̀ mọ̀ mọ́mọ́ tí mo sọ ẹ́. You're right, sir. Ọlọ́mọ àfi ṣẹ̀ṣẹ̀ wọn tó kì í ó dàrú bàbá mi. Ṣégun sir, God bless you, sir. Pánsá òfunra ó já àjà òfunra àjà jìn onílé tí ò bá funra olè akọlẹ́rù lọ. We need to be careful at this junction. We are almost there. This is Yoruba nation níwájú wa báyìí táwọn yìí. This is Yoruba nation. When we set 5 million target for the petition, we knew what the target was and we achieved it. Same should happen with the central account. We set a target and work towards achieving it. Yeah, nǹkan tí mo ń sọ lọ kó tó di pé kọ́ ọ̀yàn wọlé. The same thing Òmìnira Yorùbá 2022 account. Àwọn iṣẹ́ pàjáwìrì kan wà tá láti ṣe towards the declaration of Yoruba nation. Wọ́n dẹ̀ ní ìdí owó láti ṣe inú Òmìnira 2022 ẹ pọ́ǹpù owó yìí sí. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí wọ́n ń ṣe iṣẹ́ ẹ rí wípé tówó ṣe ń wọnú ẹ̀ lówó ń jáde bówó ṣe ń wọnú ẹ̀ ló ń jáde tó ṣe ń wọnú ẹ̀ ló ń jáde bẹ́ẹ̀ ni wọ́n fi ń ṣe àwọn nǹkan tó lè ṣe díẹ̀ for the preparation kàn pé wọn ò dúró àwa tiwa ni káwa wá síta káwa sọ̀rọ̀ àwọn tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n ní pé kán wà nínú ilé kán bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tiwọn and they are working round the clock. So how do we encourage them? We encourage them by contributing our own quota. Financial contribution, give it ẹ fi sínú àkáǹtì yìí kán fi ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí so that tá bá declare Yorùbá nation lẹ́ni we have little or no problem at all in terms of security in terms of others tá a lè sọ lórí atẹ́gùn and this money comes from the Òmìnira Yorùbá 2022 account. Ìyá Onítìrí ló wà in charge báwo ló ṣe náwó yìí kíní kan she knows nothing about this account. Àwọn ni wọ́n gbé through website náà ṣe gbé jáde àwọn tó ń ṣiṣẹ́ Òmìnira 2022 but tí wọn ò mọ bówó ṣe ń jáde or bówó ṣe ń wọlé. Baba doesn't know how they spend the money ṣùgbọ́n ẹni tó wà in charge owó yìí you and I know him. So gbogbo aṣọkọ́là ń sá lóhùn you and I know him and bí a dime ṣe ń wọlé bó ṣe ń jáde will be accounted for and this Òmìnira 2022 account is about to come to an end because tí ilẹ̀ Yorùbá bá ti dúró gbà sílẹ̀ ní Òmìnira 2022 account ó ti close because iṣẹ́ Yorùbá freedom ó ní Òmìnira 2022 ṣiṣẹ́ fún. Once Yoruba nation is declared today, ó ti stop functioning here. Then the central account continues. Kò dúró. But no account méjèèjì àwọn tó wà in charge should be able to account for every single dime tó bá wọlé bó ṣe jáde. Kì í ṣe wípé 10 naira ni wọ́n ná lé ní o. Ẹ wá ṣe account bá ṣe ná. Kan wá ṣe account lórí 6 naira or 9 naira 99 kobo. The only 1 kobo tó kù lórí ẹ̀ kan má lè account fún no. That is what we call fraudulent. Anybody tó bá dẹ̀ wà no account and we pay dearly for it. That 1 kobo yẹn
wàá àkáǹtì fún. It's just like when you're working in a bank. O ti ṣe tán, o ti gbowó in a day, at the end of the day o fẹ́ balance account ẹ̀ ò balance. Wàá padà wàá make sure pé account ẹ̀ balance lọ́jọ́ ẹ̀ bó jẹ́ 12 a.m. kó tó balance account wàá make sure pé o balance ẹ̀ tó bá dín £1 wàá fi kún lápò ara ẹ̀. And that is how it's gonna be. That is how it should be. So ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́, no amount is too small, no amount is big láti lè fi sínú àkáǹtì yìí for the declaration of Yoruba nation tí àwa ń wò lọ́ọ̀kan yìí lágbára Ọlọ́run àti débẹ̀ o àní ṣìṣe àní ṣílẹ̀tẹ̀ ẹ jẹ́ á fúnra o. This is how we are going to pull down, how we're going to draw the curtain on tonight's program, until we meet again tomorrow, anytime, either in the morning, afternoon, evening, night, or whatever. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa share ètò yìí lónìí. Títí dìgbà náà ńkọ́, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus, apèdègbà gbogbo ilẹ̀ Turkey, ń dágbére fún yín pé ká sùn láyọ̀ ká jí láyọ̀, ó dàárọ̀. For education, entertainment, and information. Ìjìnlẹ̀ FM is the station to listen to. Ìjìnlẹ̀ FM, Istanbul, Turkey.